Let's lift up our hand and worship him. Oh, worship him, worship him, worship him. Let's bless his name. Oh, we worship you, Lord. Lift up your voice and worship him. Lord, we bless you. Lord, we bless you. Lord, we bless you. Somebody bless him this afternoon. Lift up your voice. Lift up your voice. Let's celebrate the Lord. He's a mighty God. Lord, we bless you. Lord, we honor you. Lord, we adore you. Lord, we magnify you. We bless you, Lord. We bless you, Lord. Thank you, mighty God. We give you praise. We give you glory. We magnify you. Thank you, mighty God. In Jesus' name we pray. Amen. Ekabo. You are welcome. In Jesus' name. Amen. How many of us here are not Yoruba? Ta ló wà níhìn tí ò gbọ́ Yorùbá? Let me see your hand. Mo fẹ́ kí a nawọ́ sókè. That is very good. You are welcome. Ẹ káàbọ̀ mà. God bless you. It's because of you Nítorí títí yín I'm speaking English. ni a ṣe ń sọ èdè òyìnbó. So once a while, Lẹ́ẹ̀kọ̀ọ̀kan, I'll speak Yoruba màá tún sọ Yorùbá. so that we can all flow. A lè jọ rìn papọ̀. This meeting Ìpàdé yìí, is Christian a kọsọ́ lórúkọ Breakthrough Service. àṣeyọrí. Ìpàdé àṣeyọrí. Ìpàdé àṣeyọrí. That is the name of this meeting. Òun ni orúkọ ìpàdé yìí. And everyone who attend this meeting Ọ̀pọ̀ wa tá a darapọ̀ mọ́ ìpàdé yìí will break through in life. ni a ó ní àṣeyọrí lórúkọ Jésù. In the name of Jesus. Ní orúkọ Jésù. When they are counting people Tí wọ́n bá ń ka àwọn ènìyàn that broke through, tí wọ́n ń ṣe àṣeyọrí, your name will be mentioned. orúkọ wa yóò wà níbẹ̀. In the name of Ní Jesus. orúkọ Jésù. Láti òní lọ, As from today, àṣeyọrí, you are a success, àṣeyege breakthrough ni ti wá. ni yóò jẹ́ títí wá. In the name of Ní orúkọ Jesus. Jésù Kristi. No more almost there Kò ní sí pé ó tún kù díẹ̀ kí á débẹ̀. and not getting there. Ká kò dẹ̀ débẹ̀. But from today, Ṣùgbọ́n láti èní lọ, by the anointing of God nípa ìmọ̀ròyàn Jésù that is Kristi upon this meeting, tó wà lórí ìpàdé you yìí, will break through. a ó ṣe àṣeyọrí In the name of ní Jesus. orúkọ Jésù Kristi. Business women, Àwọn tí ó ń ṣòwò, businessmen àwọn tó ń ṣòwò lóbìnrin àti lọ́kùnrin who are here, tán wà níhìn, I congratulate you. mo kí yín dáradára From today, wípé ẹ kú oríire látọjọ́ èní in lọ your business, nínú okòwò yín. there will be breakthrough. Àlàjálẹ̀ ó máa ní lórúkọ Jésù. All those kind of scenario Gbogbo àwọn onírúurú nǹkan tí à ń là kọjá, where you put your business tí a gbé okòwò wa sí, and there is no sales, tí ò sí ọjà títà ń bẹ̀, no customer, kò tí àwọn olùbárà ò wá from today, láti ọjọ́ èní lọ, no more. kò sí irú ìyẹn mọ́ In the name of ní orúkọ Jesus. Jésù Kristi. Let me tell you Ẹ jẹ́ kí a sọ fún wa the reason why we established this meeting. ohun tí a ṣe pé ìpàdé yìí, Our primary objective nǹkan tí a fẹ́ mú jáde ń bẹ̀ gan ni is to have a close tie, láti ní ìbáṣepọ̀ tó dán mọ́rán, very close tie ìbáṣepọ̀ tí ó súnmọ́ra wọn with our Yoruba audience. pẹ̀lú àwọn elédè Yorùbá wa. A fẹ́ mọ̀ yín dáadáa. We want to know you better. You know, a fẹ́ súnmọ́ yín. We want to move closer to you. Some of you Ọ̀pọ̀ nínú yín, will come to your house. a máa wá sílé yín. A máa wá bẹ̀ yín wò. We come and visit you. A fẹ́ mọ̀ yín dáadáa. We want to know you better. Our media team, Àwọn tí wọ́n máa ń gbéyàn síta, àwọn yàwòrán, they will take your photograph. wọ́n á yàwòrán wa, They will record you wọ́n á gbóhùn wa sílẹ̀ in this month of March, nínú oṣù kẹta tí a wà yìí, month of April. oṣù kẹrin. A máa wá tún ṣe We will now do it again. by November, December. Tó bá tún di oṣù kọkànlá àti oṣù kejìlá. Ṣẹ̀rẹ́ yìí tẹ̀ ń jókòó síbí yìí. You people that are sitting here Lénìí yìí, today, tá a bá máa wò yín when we look at you, by December, nígbà tó bá di inú oṣù kejìlá, ìyàtọ̀ á wà. there will be a difference in the name of Jesus. Nǹkan tá a ṣe fẹ́ yàwòrán yín nìyẹn o. That is why we want to take your pictures. Then a tún máa ṣe recording yín. A tún gba ohùn yín sílẹ̀. A bá àwọn ọmọ yín sọ̀rọ̀. We will speak with your children. Some of your children that are not doing well, Àwọn ọmọ yín tí wọn ò ṣe before dáradára, the end of this kí year, a tó parí ọdún yìí lórúkọ they will Jésù, be doing well. wọ́n á máa ṣe dáradára lórúkọ Jésù. Some of those children that are prayer points, Àwọn àdúrà wa before the end of this kí year, ọdún yìí tó parí, they will no longer be a prayer point. wọn ò ní jẹ́ ohun tí a ń gbà ládùúrà You will mọ́. be giving thanks for them. A ó máa dúpẹ́ fún wọn ní In the lórúkọ name of Jésù. Jesus. Ní orúkọ Jésù.
Some of you are widow. ọ̀pọ̀ nínú wa jẹ́ opó. If you are widow, let me see your hand. tó Those bá who jẹ́ are opó widow. ni wá ní ìyẹn jẹ́ kí a nà ọ́ You know, sókè. towards the end of last year, Ní ọdún tó kọjá we did a program for widow. a ṣe ètò fún àwọn opó ní We will do it again. àtúntún ṣe. Now, you see, when we are going to do the one for this year, nígbà tá a máa ṣe ti ọdún yìí some of you here, ọ̀pọ̀ nínú wa tí a wà níyìn. you will give us bag of rice. ẹ̀yin gan ó fún wa ní àpò ráìsì. Because owó yín á máa lọ síwájú. because your business will have prospered. Ẹ máa ṣe dáadáa. You will begin to do well. Nínú ìpàdé yìí, In this gbogbo ohun tẹ́ meeting, bá dáwọ́lé, everything you lay your hands máa yọrí sí on rere. will be prospered in the name Ẹ ní of tọrọ Jesus. jẹ mọ́ o. You will no more beg in the name of Jesus. Ní orúkọ Jésù. Nǹkan tí ìpàdé yìí wà fún nìyí. That is what we call why we call this meeting. So, as we do this program, Bí a ti ń ṣe ètò yìí, we will be doing it quarterly. a máa ṣe ní bí oṣù mẹ́ta mẹ́ta. Ẹ̀ẹ̀kan lóṣù mẹ́ta. Once in 3 months. But our normal service, Ètò ìsìn wa gangan. where you have your church, Níbi tí a ti máa ń pàdé ní ojúlé kejì bẹ́ẹ̀. you will continue to have your service there. A máa wà níbẹ̀, a máa nípàdé But níbẹ̀. this special program, Ṣùgbọ́n ètò àkànṣe yìí, ìpàdé àṣeyọrí yìí, ìpàdé àṣeyọrí yìí, a máa ṣe ní ẹ̀ẹ̀kan we will just do it once ní oṣù mẹ́ta. in 3 months. And lẹ́yìn ìpàdé yìí, After the meeting, ẹ̀rí ló máa it will tẹ̀lé. be a testimony in the name of Jesus. Èèyàn mélòó ló máa ní ẹ̀rí níbí How báyìí? many of us that will have testimony? Ẹ̀rí àṣeyọrí, The testimony of successful ẹ̀rí people. àṣeyọgé, The testimony of breakthrough. ẹ̀rí ayọ̀. The testimony of joy. That will be your Òun portion ni yóò jẹ́ ìpín wa ní orúkọ in the Jésù. mighty name of Ní orúkọ Jesus. Jésù. I waited upon the Lord Mo dúró de Olúwa. and I said, give us a scripture. Mo wá sọ pé fún wa ní ọ̀rọ̀ Bíbélì tá ó kà. First, I asked him to give us a name. Mo kọ́kọ́ béèrè pé Olúwa fún wa ní orúkọ tá ó pe ìpàdé And yìí. he said, the name of the program Wọ́n wá sọ pé orúkọ ìpàdé will be yìí Breakthrough Service. yóò jẹ́ ìpàdé àwọn I aláṣeyọrí. asked him to give us a scripture. Mo tún ní pé kí wọ́n fún wa ní ẹ̀kọ́ Bíbélì tí a ó And kà. he gave us Isaiah 45. Wọ́n sì fún wa níwèé wòlíì Àìsáyà orí 45. Mama will read verse 1 in Yoruba for us. A ó ka ẹsẹ̀ àkọ́kọ́ ní èdè Yorùbá. Oh yeah, go ahead, ma. Báyìí ni Olúwa wí fún ẹni àmì òróró rẹ̀, fún Kírísì, ẹni tí mo di ọwọ́ ọ̀tún rẹ̀ mú láti ṣẹ́gun àwọn orílẹ̀-èdè níwájú rẹ̀. Now stop there. Now from today, Láti èní lọ, many of you seated here, ọ̀pọ̀ nínú wa tí à ń jókòó níyìí, you become the anointed of the a Lord. ó di ẹni àmì òróró Ọlọ́run. What I bring to you Ohun tí a mú wá fún wa, is the Cyprus anointing. òun ni ìfàmì òróró yàn And ti what does that Kírísì. anointing, what does it do? Kí ni ìfàmì òróró yàn yìí ń It ṣe? subdue nations. Ó fún ìṣẹ́gun ní orílẹ̀-èdè. You subdue nations. Ó ṣẹ́gun àwọn orílẹ̀-èdè. Some of you here have never traveled out. Ọ̀pọ̀ nínú wa a ò tí ì lọ sókè òkun rí. In this year 2019, Nínú ọdún tí a wà yìí, God will open doors. Olúwa yóò ṣílẹ̀kùn, yóò la ọ̀nà. It is not my word, though. Ó ń ṣe ọ̀rọ̀ mi. He said, you will subdue nations. Olóhun yóò ṣẹ́gun àwọn orílẹ̀-èdè. How many nations? Àwọn orílẹ̀-èdè. Nations. Àwọn orílẹ̀-èdè. The Cyprus anointing Ìfàmìróyàn sí is a Kírísì. breakthrough anointing. Ó jẹ́ ìfàmìróyàn It àṣeyọrí. subdue nations. Ó ṣẹ́gun àwọn orílẹ̀-èdè. He loosed the loins of kings. Ó tú ọ̀já ọba. From today, Látòní lọ, the people you will be meeting, àwọn èèyàn tí ẹ ó in máa your bá pàdé career, nínú okòwò in your yín, business, nínú iṣẹ́ yín, they will not be yeye people. wọn ò ní jẹ́ èèyàn yẹpẹrẹ, wọn ò ní jẹ́ èèyàn You will be lásán. meeting kings. Àwọn ọba, You will be meeting dignity. àwọn èèyàn ńláńlá In the mighty name ní of orúkọ Jesus. Jésù Kristi. Mo fẹ́ kí àmì yín kó dàbí àmì Yorùbá. Ṣé Àwọn àmì dáadáa? Amen. Ẹ ṣe àmì tó rinlẹ̀. Àmín lórúkọ Ẹ Jésù. ṣe àmì tó ń wó orí ọ̀tá. Àmín lórúkọ Jésù. Ẹ ṣe àmì àṣeyọrí. Àmín. This anointing, Ìfàmì òróró yàn I yìí, want you to know, mo fẹ́ kí a mọ̀, we have anointing oil here, a ní ìfàmì òróró yàn which níyìí, symbolize èyí tí ó fi hàn the Holy Spirit. ẹ̀mí mímọ́. This is an anointing service. Ó jẹ́ ìfàmì òróró yàn, Everybody here. ìfàmì òróró yàn, gbogbo èèyàn tó wà We níyìí will anoint ni ourselves. a ó fi àmì òróró yàn And lórí. it's a breakthrough Ó anointing. sì jẹ́ ìfàmì òróró yàn It's the àṣeyọrí. Cyprus Ó anointing. jẹ́ ìfàmì òróró yàn sí It's the Kírísì. anointing to subdue kingdom. Ìfàmì òróró yàn láti From this ṣẹ́gun year àwọn orílẹ̀-èdè. 2019, Láti sísìnyí You will lọ, subdue nations. a ó ṣẹ́gun àwọn You will orílẹ̀-èdè. travel out of A ó Nigeria. kúrò lórílẹ̀-èdè yìí lọ sí ìlú Many ibòmíràn. of you here, Ọ̀pọ̀ nínú wa, ẹ lọ bá wọn tọ́mọ we will go and do the naming lókè òkun in abroad. in the name of Ní Jesus. orúkọ Jésù Kristi.
owó yín tẹ pè ní petty trade. That your business that you call petty trade. Ẹ kàn ń ṣe That you are petty doing it business. small, little by little. By this scripture, Nípa ọ̀rọ̀ tí a kà it nínú will ìwé mímọ́ go yìí. beyond Nigeria. Yóò lọ ju orílẹ̀-èdè yìí lọ. Mọ̀mọ́ kan wà ní ìlú Péjú. There is one woman in Ìlúpéjú. Èso ló ń tà o. He's selling a fruit. Èso ló ń tà o. He's selling fruits. That woman, Màmá yẹn, they come from all over. wọ́n wá ń wá láti gbogbo ibi. The Indian community in Ilupeju, Àwọn òyìnbó tó wà ní Ìlúpéjú, they buy fruit from her. àwọn aláwọ̀ funfun wọ́n máa ń rà látọwọ́ rẹ̀. My wife's bank used to be on her street. Banker buy from her. Àwọn tó ń ṣiṣẹ́ nílé ìfowópamọ́ náà máa ń rà níbẹ̀. That woman has built houses. Obìnrin tí à ń sọ yìí ó ti kọ́lé. My wife used to manage her account in the bank. Ìyàwó olùṣọ́àgùtàn wa jẹ́ ẹni tó máa ń bá wọn ṣètò owó wọn. Every time is millions in her bank Ní account. gbogbo ìgbà ọ̀pọ̀ owó yanturu ló máa ń wà nínú àpò ìfowópamọ́ rẹ̀. Kí ló dé ń tà? What is he selling? Ọsàn, He's selling oranges ọ̀gẹ̀dẹ̀, and bananas àti èso. and all the manners of Láti òní fruits. lọ, As from today, the anointing of God ìfàmì òróyàn that will Ọlọ́run make you breakthrough tó máa jẹ́ ká in your ṣàṣeyọrí business. nínú okòwò wa. It comes upon Ó your wá life. sórí wa ní orúkọ Jésù Kristi. In the name of Ní Jesus. orúkọ Jésù It Kristi. will not only subdue Kò nations, ní ṣẹ́gun orílẹ̀-èdè nìkan. not only lose the loins of Kò ń ṣe kings. pé ó máa tú àmùrè ẹ̀gbẹ́ ọba nìkan. The Bible says Ọ̀rọ̀ Ọlọ́run wípé the two-leaf gate, ilẹ̀kùn méjèèjì they will be open. ló máa ṣí níwájú rẹ̀. Láti òní lọ, As from today, ilẹ̀kùn ò ní tì mọ́ yín mọ́. the doors will not be closed unto you again. Everywhere you go, Gbogbo ibi tí ẹ bá lọ, doors will be open. ilẹ̀kùn yóò máa ṣí In the name of ní Jesus. orúkọ Jésù Àní Kristi. tilẹ̀kùn mọ́ yín Will mọ́. not more be closed. Ilẹ̀kùn Doors àṣeyọrí. of Bí ẹ ṣe ń breakthrough, ṣe àmì, as we are saying amen, àní kílẹ̀kùn yẹn kó máa that ṣí. door will be open in the name of Jesus. Ilẹ̀kùn àṣeyege. The doors of breakthrough, Ilẹ̀kùn the oríire. doors of success, Ilẹ̀kùn visa. God of goodness, God of Ilẹ̀kùn visa, káwọn doors ọmọ of yín máa visa, ṣàṣeyọrí. doors of visa Àní will be kílẹ̀kùn yẹn open. kí ó máa They ṣí. will be open in the name of Jesus. Ìwọ tí àmì ẹ bá rinlẹ̀. You that you can say amen very Lọ́wọ́lọ́wọ́ bá well. ṣe ń gbàdúrà As we are yìí. prophesying, Ilẹ̀kùn yẹn kó máa the door ṣí. will open in the name of Jesus. Ilẹ̀kùn táwọn ọ̀tá ò ní tì. The doors that enemy can no more close. Àní kẹ́ kílẹ̀kùn yẹn kó That ṣí fún door will be wa. open in the name of Jesus. This verse 1 says, Ẹsẹ̀ àkọ́kọ́ sọ wípé these two-leaf gates àwọn ilẹ̀kùn will méjèèjì be open yóò máa ṣí and the níwájú gate rẹ̀. will not be shut. A kì yóò pa ẹnubodè náà mọ́ láéláé. Business yín Your business tí ò lọ dáadáa. tí ò lọ that is not going on From well. this anointing Láti service, ìfàmì òróró náà iṣẹ́ I ìpàdé declare yìí. that Mo door. pa láṣẹ kí to ilẹ̀kùn open náà unto you. ó ṣí ní orúkọ Jésù Kristi. Customers will be rushing at you. Àwọn olùbárà rere yóò máa You wá. will see customer in the A ó morning. máa rí olùbárà ní You will òwúrọ̀. see in the afternoon. A ó rí wọn ní ọ̀sán. You will see in the A ó night. sì máa rí wọn ní àṣálẹ́ Your bákan neighbor náà. will be asking you, Àwọn tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ yín wọ́n máa wí pé, kí ló ṣẹlẹ̀? what are you doing? Wàá wá sọ fún wọn. You will not tell them Ìpàdé àṣeyọrí ni. it's the meeting of a successful Mo ti person. ṣàṣeyọrí. I am a successful person. Ilẹ̀kùn ti The ṣí. doors have been opened. Ilẹ̀kùn tí ò ní tì The mọ́. door that cannot be shut Ọ̀tá ò again. ní tilẹ̀kùn yín o. Amen. The enemy will not shut the door Àní again. ọ̀tá ò ní tilẹ̀kùn The yín. enemy will not shut the door In the anymore. mighty name of Ní Jesus. orúkọ Jésù What is Kristi. verse 2 of that scripture Ẹsẹ̀ saying? kejì kí ni ó wí? It says when this anointing come, Ó ní tí ìfàmì òróró yìí bá dé, God will go before you. èmi yóò lọ síwájú rẹ̀. He will make the crooked path straight. Yóò sọ ibi wíwọ́ wọn ní di títọ́. It will break in pieces Yóò sì fọ́ sí tútú the gate of brass àwọn ilẹ̀kùn idẹ irin. and cut asunder Yóò sì gẹ sí méjì the bars of iron. ọ̀já irin. This is what this anointing will do. Ohun tí omi òróró yìí yóò ṣe nìyẹn. Everything. Gbogbo ohunkóhun. Nǹkan tá a ṣe pè láṣeyọrí nìyẹn. That is why we call it the meeting of a Tí ọmọ breakthrough. tuntun bá fẹ́ wáyé, When a newborn baby wants to come to this world, the mother's aim ìyá rẹ̀, ọmọ. ilé ọmọ, may not allow the baby. ó lè má fẹ́ gba The baby ọmọ wants to náà. break through. Ó fẹ́ jáde The, ní the, mo- tipátipá. the mother aim may be small, Ilé ọmọ màmá rẹ̀ lè kéré. but the baby will keep pushing Ṣùgbọ́n ọmọ yìí á máa tiraka, á máa gbìyànjú. keep pushing Á máa gbìyànjú until the lady break, until the títí baby tí breaks tó fi through. jáde From today, láti sísìnyí many lọ. of you have been struggling. Ọ̀pọ̀ nínú wa la ti ń làkàkà. You want to come out, A fẹ́ jáde but the síta enemy gbangba. said no. Ṣùgbọ́n ọ̀tá sọ pé rárá. But today, Láti òní lọ. verse 2 says, Ọ̀rọ̀ iṣẹ́ the kejì wípé gate of brass àwọn will be ilẹ̀kùn cut ni a ó asunder. gé sí wẹ́wẹ́. The bars of iron Àwọn ilẹ̀ ọ̀já will be irin cast ni a asunder. ó gé sí In wẹ́wẹ́. the name Ní of orúkọ Jesus.
Jésù Kristi. Whatever is blocking Gbogbo you, ohun tí ó ń dè wá lọ́nà from today, láti òní lọ. I command a Mo loose. pa láṣẹ kí wọ́n jáwọ́ ní I orúkọ Jésù command Kristi. a release. Tí wọ́n máa tú ní orúkọ In the Jésù Kristi. name of Jesus. Amen. Every enemy of your father's Gbogbo house, àwọn ọ̀tá láti ìdílé bàbá tí a ti bí wa your mother's house, àti ìdílé ìyá tí a ti gbé bí wa where you marry, níbi tí a tiẹ̀ ti lọ́kọ gan that pàápàá says you will not break tó sọ through. wípé a ò ní ní àlàjá But now, lónìí you have come. àti wá Sí ìpàdé àṣeyọrí. to the meeting of breakthrough. It's time to break through. Ó tó àkókò láti ní It's time àlàjá. to move forward. Àkókò wá láti tẹ̀síwájú Because he said, nítorí pé ó wí I pé will break èmi asunder yóò fọ́ sí tútú the bars of iron. gbogbo àwọn ilẹ̀kùn irin. That's not the end. Kò ń ṣe òpin Verse rẹ̀. 3. Ẹsẹ̀ kẹta. This is what the Lord is saying about this meeting. Ohun tí Ọlọ́run sọ nípa ìpàdé yìí I ni. like this verse 3. Mo like ẹsẹ̀ He kẹta. gave me a lot of prayer points. Ó fún mi ní I want you onírúurú. to know also, Mo fẹ́ ká mọ̀ from what I see ohun tí mo rí and what the Lord told me, àti ohun tí Ọlọ́run sọ in this meeting, nínú ìpàdé we yìí. will be praying. A ó gbàdúrà. Ìpàdé àdúrà ni. It's a meeting of prayer. We will pray A ó gbàdúrà. and you will be breaking through. A ó sì ní àṣeyọrí. But this verse 3, the Lord Ẹsẹ̀ said to kẹta me, sọ fún ó sọ those of you in this meeting, ọ̀pọ̀ wa tí a wà nínú ìpàdé yìí. I will give you the treasure of darkness. Èmi ó fi fún ọ ìṣúra òkùnkùn. Ìṣúra òkùnkùn. Èmi ó sì fi ìṣúra The òkùnkùn fún ọ hidden treasure. àti ọrọ̀ tí ó pamọ́ ní ibi The ìkọ̀kọ̀ hidden riches of secret àti place. àwọn ọrọ̀ tí ó pamọ́ ní ibi ìkọ̀kọ̀. Àwọn ọ̀rọ̀ ibi ìkọ̀kọ̀. The hidden from the secret You place. know why they are in the secret place? Kílẹ̀ ẹ mọ èrèdí tí wọ́n fi wà níbi ìkọ̀kọ̀. O lè rí wọn lójú títì. You cannot see them at the road. Àwọn ìbùkún ibi ìkọ̀kọ̀. It's the blessing at the secret place. That is your first prayer point in this meeting. Àdúrà táwọn kọ́kọ́ gbà nìyí. Olúwa, God, ìbùkún that blessings ibi ìkọ̀kọ̀. at the secret places. Ibi ìkọ̀kọ̀ ló wà. That is at the secret place. So that your enemy will not see. Kí àwọn ọ̀tá wa kán má bàa rí. Ibi ìkọ̀kọ̀ ló wà. It's at the secret place. Olúwa fúnra rẹ̀ Oh, God himself, ló fi pamọ́ he did there for ìpàdé for àṣeyọrí. this meeting. For breakthrough service. Fún ìpàdé àṣeyọrí. Now you have come. Àti wá, God said, Ọlọ́run wí pé I will give you èmi ó fi fún ọ the treasure àwọn ọrọ̀, of darkness. àwọn ìṣúra ibi òkùnkùn, The treasure àwọn ìṣúra ibi òkùnkùn that your neighbor cannot see. tí àwọn alábàágbé wa ò lè rí. After this meeting, Lẹ́yìn ìpàdé yìí, in your line of trade, ní níbi tá a ti ń tajà, ẹ̀yin méjì á máa ṣòwò báyìí. two of you will be trading together. Ìwà máa lọ You will síwájú. be prospering. Àwọn alábàátà yín Àwọn tẹ́ ẹ jọ ń tajà, tẹ́jọ́ ń tajà. you that are selling Wọ́n wá máa together, béèrè lọ́wọ́ they will ẹ̀. now be asking you, Bàbá wo ló bẹ̀ ẹ́ ṣe? who help you do this Wàá one? sọ pé lórí òkè You will now say Bẹ́tẹ́lì ni. on the mountain of Bethel, ìpàdé at the meeting of a àṣeyọrí breakthrough, náà ni. at the meeting of Láti breakthrough. òní lọ, As from today, ẹ̀ ní pàtẹ́mátà mọ́. you will be selling. Mo fẹ́ kẹ́ ẹ sọ fún neighbor yín. I want you to tell your neighbor, Àṣeyọrí ti dé o. it's now breakthrough. Breakthrough has come. Àṣeyọrí ti dé. No more stagnation. Kò sí ìdádúró mọ́. No more pàtẹ́mátà. There is no more selling. Ní orúkọ Jésù. Dókítà yẹn Verse padà wá. 3. Ẹsẹ̀ I ìkẹta. will give you. Èmi ó fi fún ọ. This is our first prayer point. Àdúrà àkọ́kọ́ nìyí. The treasure Àwọn ìṣúra of darkness. ibi òkùnkùn Hidden riches àti ọrọ̀ of secret places. tí ó pamọ́ níbi That ìkọ̀kọ̀. you may know Kí ẹ lè mọ̀ pé that I am the Lord. èmi Olúwa, I am the Lord. èmi ni Olúwa. And I call you by your Mo ti name. pè ọ́ ní orúkọ. God wants to call your name. Olúwa fẹ́ pè ọ́ ní orúkọ. Màmá kí lorúkọ yín o? What is your name, ma? Tóyìn. Kí lorúkọ yín o? Ọlábísí. Ọlábísí. Kí lorúkọ yín o? I am the God that call you by your name. Èmi ni Olúwa tó pè ọ́ ní orúkọ rẹ. Màmá Tósìn. Màmá Tósìn. Ọlọ́run fẹ́ farahàn yín. God wants to reveal himself to you. Màmá Ṣẹ́gun. Mọ́mí Ṣẹ́gun. Ọlọ́run fẹ́ farahàn yín. God wants to reveal Kí lorúkọ himself ọmọ to tí you. yín? What is the name of your Màmá Sodiq. Mama Sodiq? Ọlọ́run fẹ́ farahàn God yín. wants to reveal himself You to will you. know that I am the Ẹ ó God mọ̀ pé èmi ni who Olúwa call you by your tí ó pè name. ọ́ ní orúkọ rẹ. Now you will stand on your A ó feet. dìde lórí ẹsẹ̀ wa This báyìí. is your first prayer point. Àdúrà àkọ́kọ́ nìyí. Wàá pariwo. You are going to shout. Ohun ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ The person that beside kò you gbọ́dọ̀ bó tiẹ̀ mọ́lẹ̀ must o. not overcome your own voice. Wàá pariwo. You are going to shout. Olúwa o. Oh Lord! Mo gbọ́ Olúwa o. Oh Lord! Ìbùkún ibi ìkọ̀kọ̀. That blessing from the secret You places. see, the way you pray now Bí a bá ṣe gbàdúrà báyìí, will determine how God will hand it to òun ni you. yóò fi ṣe bí Ọlọ́run yóò ṣe gbélé wa lọ́wọ́. Please pray this prayer. Mo fẹ́ kí a gbàdúrà yìí dáradára. Because the angels of God are here. Àwọn áńgẹ́lì Ọlọ́run wọ́n dúró, And they are distributing. wọ́n sì fẹ́ máa pín in fún wa báyìí. Àní ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ That person beside you,
may not get what you get. Ó lè má rí nǹkan tí ẹ fẹ́ rí gbà. It is called treasure of darkness. Ó jẹ́ àwọn ọ̀rọ̀ ibi, àwọn ìṣúra ibi ìkọ̀kọ̀. Ìbùkún tó customize lórúkọ yín. Àwọn oore tí wọ́n ti fi orúkọ yín pè. Ìbùkún tó jẹ́ pé orúkọ rẹ wà lára ẹ̀ ni. That blessing, your name has been written on it. Now make sure you pray. Ẹ jẹ́ á rí pé a gbàdúrà With dáradára. vigor in your voice. Ẹ jẹ́ ká rí pé a gbàdúrà dáradára. Ṣé pé Olúwa o. Oh Lord. Ìbùkún ibi ìkọ̀kọ̀. All the treasure from the secret places, release it upon me, Lord. In the name of Jesus. Lift up your voice and pray that prayer. Àwọn ọ̀rọ̀ ibi ìkọ̀kọ̀, àwọn ìṣúra ibi The treasures of darkness. Olúwa gbé lé mi lọ́wọ́. Àwọn I ìṣúra ibi receive in the name of Jesus. àti àwọn ọ̀rọ̀ ibi ìkọ̀kọ̀ mo gbà á. The treasures Iṣẹ́ mi of láti darkness. tẹ̀síwájú. Fún ìgbéyàwó mi láti tẹ̀síwájú. The treasure of Mo gbà á darkness. àwọn ọ̀rọ̀ ibi ìkọ̀kọ̀. That Ní is orúkọ what I Jésù received. Kristi. Mo gbà á ní orúkọ Jésù Kristi. Lift up your voice and pray that prayer for yourself. Agbábẹ́ àwọn ìṣúra ibi ìkọ̀kọ̀. I receive Mo the gbà á ní treasure of orúkọ darkness. Jésù Kristi. Mo gbà á ní orúkọ Jésù Kristi. Hidden riches of secret places. Àwọn ìṣúra ibi ìkọ̀kọ̀. Àwọn ìṣúra ibi òkùnkùn àti ọ̀rọ̀ ibi Yoruba ìkọ̀kọ̀. church, pray for Mo yourself. gbà á ní orúkọ Pray Jésù for Kristi. yourself. Gbàdúrà fún In ara my rẹ. business. Àdìbí orí The òkòwò treasure rẹ. of darkness. Àwọn ìṣúra ibi òkùnkùn. Lord. Treasures of darkness. Àwọn ìṣúra ibi Hidden òkùnkùn. Mo riches gbà á àwọn of ọ̀rọ̀ ibi secret òkùnkùn. places. Àwọn ọ̀rọ̀ tó pamọ́ níbi ìkọ̀kọ̀. Mo gbà á ní orúkọ Jésù Kristi. Mo gbà wọ́n ní orúkọ Jésù Kristi. Thank you, Father. O ṣé bàbá. Jesus' mighty name we pray. Amen. Please sit down. Ẹ jẹ́ kí a jókòó. So this meeting Ìpàdé yìí is a prayer meeting. ó jẹ́ ìpàdé àdúrà. As we preach, Bí a ti ń wàásù rẹ̀, we will pray. a ó tún gbàdúrà. And breakthrough will begin to happen. Àlàjá yóò sì bẹ̀rẹ̀ sí ní farahàn. In your business Lórí oko wa. this week will be special. Ní ọ̀sẹ̀ yìí yóò yàtọ̀ dáradára. This anointing will sustain you for the next 3 Ìfẹ́ àmì months. òróró yóò wà nínú ìrìn àjò wa títí fún oṣù mẹ́ta. When we come back again Nígbà tá a bá tún padà wá for the next breakthrough service, fún àṣeyọrí mìíràn, ìpàdé mìíràn, you will see the difference. a ó tún rí ìyàtọ̀. And everything that has been disturbing your life, Gbogbo ohun tí ó ti ń bá ayé wa by jagun this anointing, nípasẹ̀ ìfàmì òróró yàn they yìí, depart from your life. wọ́n kúrò ní ayé wa ní orúkọ Jésù In the mighty Kristi. name of Ní orúkọ Jesus. Jésù Kristi. Gbogbo ogun ìdílé, Every warfare from your family as a result of breakthrough service, nípasẹ̀ ìpàdé àlàjá yìí, ogun àṣẹ, you will overcome, you will conquer. àwọn tó ń lé yín Those that are pursuing you lójú oorun, in your dream, lójú àlá, lójú ayé, in life, by reason of this meeting, nípasẹ̀ ìpàdé yìí, wọ́n á padà lẹ́yìn they yín. are going to go back from you. Láti èní lọ, As from today, wọ́n á lé yín they will pursue you Wọn ò ní bá and they yín. will not be able to overcome you. ní orúkọ In Jésù. the name of Jesus. Àṣeyọrí lẹ́ẹ̀ máa You ṣe. always break through. Àṣeyege lẹ́ẹ̀ You máa always ṣe. succeed. In the mighty Ní name of orúkọ Jesus. Jésù Kristi. What is God saying Ohun tí Ọlọ́run sọ concerning this first meeting? nípa ìpàdé yìí, What I have just done ohun tí mo kọ́kọ́ ṣe yẹn is to introduce you láti fi hàn wá into what the name ohun tí a pe orúkọ ìpàdé yìí, of this quarterly program will be. ohun tí orúkọ ìpàdé yìí yóò máa jẹ́. But this first one, Àkọ́kọ́ yìí, what is God saying? ohun tí Ọlọ́run sọ. The Lord said I should tell you, Ọlọ́run sọ pé kí a sọ fún ọ from now, láti sísìn there shall be no loss. kò ní sí àṣedànù mọ́ In your life, nínú ayé rẹ, in your family, nínú ẹbí rẹ, your children, lórí àwọn ọmọ, your business, lórí okòwò rẹ, there shall be no loss. kò ní sí àṣedànù mọ́ lórúkọ Jésù. Lára àwọn tó wà ń bí, Those people that are here, ẹ máa ń ṣòwò, you used to trade, you are a business person. but somehow, Lọ́nà kan sí ìkejì, tẹ bá bẹ̀rẹ̀ ní January, if you start on January tó bá máa di March, tó máa fi di oṣù kẹta, àti ojú owó, and the money that you used to start àtèrè, and the profit àtọjà, and the business, ànírín you will kankan. not be able to record anything. Ṣóòtọ́ ni mo sọ. Is it true or lie? Nǹkan tá a ṣe sọ pé àṣeyọrí ni. That is why we name it a breakthrough. Láti èní lọ, As from today, Ọlọ́run tèmi ń sìn, the God has served á gbé ìrànwọ́ will dìde. raise up help from heaven in the name of Jesus. And this first one, Ìpàdé àkọ́kọ́ yìí, what God is saying, ohun tí Ọlọ́run sọ, there shall be no loss. kò ní sí àṣedànù mọ́ lórúkọ From, Jésù from Kristi. today, Láti òní lọ, tí ẹ bá ṣòwò, if you just do your business, ẹ ní ṣòwò short. you will not have any loss. Tí ẹ bá ṣòwò, When you are doing your trade, èrè lẹ máa bá bọ̀. you will always have profits.
Lára yín tẹ́ wà ń bì. You people that are here, Ọmọ ti ràn yín lọ́wọ́. your children that have helped you, Àwọn èèyàn ti ràn yín lọ́wọ́. some people have helped you one way or the other. But gbèsè ló tẹ̀yìn ẹ̀ But jáde there's nothing to show forth because of loss. nítorí àìrí èrè. That's what this meeting is all about. Ohun tí ìpàdé yìí wà fún That's nìyí. what today is all about. Ohun tí a ó sọ lénìí nìyí. God said, Ọlọ́run wípé there shall be no kò ní loss. sí àṣedànù mọ́. There shall be no loss. Kò ní sí àṣedànù mọ́. Láti ẹni lọ. As from today, Whatever has been eating your profit. ohun tí ó ti ń gbé èrè iṣẹ́ rẹ mì. Gbogbo àwọn èkúté burúkú. All the evil rats. Gbogbo àwọn èèyàn tó jẹ́ ẹranko tó ń gbé àmì èèyàn wọ̀. All the evil people that are like animal. Gbogbo àwọn tó ń ná owó kí ló máa ń All gbowó those yẹn? people that are Owó spending àmọ́bọ̀. evil money to you. Àwọn owó tó yẹ pé When they give you the money, tó bá ti wọ ọwọ́ yín when you báyìí just enter your money, kò ní mọ̀ nǹkan tẹ́ ń ṣe everything mọ́ will ni. just vanish. You will not see anything Ọjà máa again. lọlẹ̀. The business will diminish. Láti èní lọ As from in today, your business nínú okòwò rẹ, iná ẹ̀mí mímọ́ the fire of Holy Ghost. á máa dáhùn nínú òwò yín. Amen. Fire of Holy Ghost will speak for your business in the Àwọn name tó of ń Jesus. náwó kówó yẹn All those that are spending evil tó money bá to tún you, ya ọ̀dọ̀ when yín they come to your business, to Agbára your ẹ̀mí shop, mímọ́ the power of Holy á gbé wọn Ghost lulẹ̀. will stumble them, will make them to Tó bá fall. dọ́dọ̀ yín When they come to you, wọ́n á sọ fún yín they will tell pé you, you are not our oh, ó ń candidate. ṣe ẹran wa, They will go to another wá lọ place. síbòmíràn. From today, Láti òní the lọ, Lord said, Ọlọ́run wípé there shall be no kò ní loss. sí àṣedànù I mọ́. want you to say it with your Mo fẹ́ mouth. kí a sọ pẹ̀lú ẹnu Say wa. it to Ẹ jẹ́ yourself. kí a sọ àsọtẹ́lẹ̀ sí In ara my wa wípé life, nínú ayé mi There shall be no kò ní loss. sí àṣedànù In mọ́. the name of Ní Jesus. orúkọ Jésù Kristi. Out of Apostle Iṣẹ́ àwọn àpọ́stélì 27, orí kẹtàdínlọ́gbọ̀n. 27 verse 22. Iṣẹ́ àwọn àpọ́stélì orí kẹtàdínlọ́gbọ̀n. This is where God said, Ibi tí Ọlọ́run ti sọ̀rọ̀ yìí there nìyí. shall be no loss. Pé kò ní sí àṣedànù. This word Ẹsẹ̀ is for kejìlélógún. somebody here. Ọ̀rọ̀ yìí jẹ́ fún ènìyàn kan. I extol you. Mo sọ fún wa. Be of good cheer. Kẹ́ ẹ tújúká. Ẹnìkan wá sípàdé yìí There is someone in this meeting. with èrò ìbúnújẹ́. You have bitterness in your heart. Ó pọ̀. You are just thinking. You are thinking about so many things. Ò ń ronú nípa onírúurú ohun. Bíbélì yìí sọ The pé word of God says, be of good cheer. jẹ́ ẹ̀tújúká, Be of good cheer. ẹ̀tújúká. Look at the next statement. Ẹ gbọ́ ohun tí ó sọ. Read it very loud for me. Ẹ jẹ́ kí a kà 1, 2, sókè. 3, go. Ǹjẹ́ nísinsìnyí mo gbà ní níyànjú kí ẹ tújúká nítorí kì yóò sí òfò ẹ̀mí nínú yín mọ́. There Bí shall kò- be no loss Kò ní sí òfò ẹ̀mí from today. láti òní lọ. No loss of life. Kò ní sí òfò ẹ̀mí. No loss of property. Kò ní sí òfò àwọn dúkìá wa. No loss in your business. Kò ní sí àṣedànù There nínú shall be no okòwò wa loss. ní orúkọ Jésù Kristi. Nobody here. Kò sí ẹnikẹ́ni tí Make ó wà sure your nínú. amen is the Ẹ jẹ́ a loudest. rí i pé à ń ṣàmì We bury dáradára. their children. A ò ní sin òkú àwọn ọmọ wa ní orúkọ Jésù Kristi. You will not bury your young. A ò ní sin òkú ọmọdé. No more barrenness. Kò ní sí ìyàgàn No mọ́. more unfruitfulness. Kò ní sí àìléso No mọ́. more shame. Kò ní sí ìtìjú No mọ́. more loss. Kò ní sí In àṣedànù the mọ́. name of Jesus. Ní orúkọ Jésù. Ire láti gúúsù. The business from the north, Ire láti àríwá. the goodness from the south. Àwọn tó rò bí àmì ọ̀gbọ́n Yorùbá. Mo mú jáde díẹ̀díẹ̀ nìyẹn o. Wọ́n á máa wá yín wá ni They o. will just be looking for you. Ó máa dàbí ẹ̀ṣà wóró ni All the o. goodness will just be following you. Ọ̀tá yín báyìí á máa wò bí Your fọ́tò ni enemy o. will now be looking at you like Ẹ̀yà wa mirror. máa tà. You will be selling. Wọ́n á máa wá láti They gúúsù. will just be coming from far and Láti near, àríwá. from north, south, Bí and òòrùn west. bá ti jáde As the báyìí, sun sets, kọ́sítọ́mà á máa wá yín wá ni o. your customer will just be Òwò yín á coming. máa ṣe dáadáa Your ni o. business will prosper Nítorí pé because of what? God said Ọlọ́run wípé there shall be no kò ní loss sí àṣedànù in your mọ́ business, nínú okòwò in yín, your family. nínú ẹbí. No more Kò loss. sí àṣedànù. No more Kò miscarriage. sí òfò, kò sí No more kò shame. sí àgọ̀, kò sí ìtìjú In mọ́. the name of Ní orúkọ Jesus. Jésù Kristi. Somebody here Àwọn èèyàn kan in níyì your family. nínú ẹbí rẹ. No more Kò barrenness. sí ìyàgàn mọ́ ní orúkọ Jésù Kristi. In the mighty name Ní of orúkọ Jesus. Jésù Kristi. Gbogbo àwọn tó ti ń pè yín ní akọ All ajá, those that have been calling you barren. you will surprise them. Ẹ wá yà wọ́n lẹ́nu. By
3 months we are going to have the next meeting. nígbà tó bá máa tún fi di oṣù mẹ́ta There tá ó is tún ní ìpàdé somebody yìí here èèyàn kan wà ní Who ìyí wants to be pregnant? tá tí ó lóyún Now rere receive your gba own. ìlóyún rẹ ní orúkọ In Jésù the name of ní Jesus. orúkọ Jésù Kristi Instead of loss, nípa ká pàdánù you begin to make profit. a ó máa ní èrè ní orúkọ Jésù Kristi. Because Proverbs 4:18, ìwé òwe orí ìkẹrin ẹsẹ̀ he kejìdínlógún said the path of the just ó sọ wípé ọ̀nà àwọn olódodo is like a shining light. ó dàbí ìmọ́lẹ̀ tí ó ń tàn It shineth more and ó more máa tàn ó tún máa tàn ó máa tàn unto síwájú a ni perfect day. títí tí ó fi dé ibi àṣeyọrí No more going down. kò sí pé yóò máa wálẹ̀ No more shame. kò sí ìtìjú No more defeat. kò sí ìjákulẹ̀ No more failure. kò sí ìjákulẹ̀ mọ́ Students who are here, àwọn you òṣìṣẹ́ àwọn won't ọmọléèwé tó do wà ní any exam 2 times ẹ ò ní again. ṣe ìdánwò kan lẹ́ẹ̀mejì No ẹ ó more máa defeat. ṣàṣeyọrí ni kò sí ìjákulẹ̀ There mọ́ lórúkọ shall be Jésù no loss. kò sí ìjákulẹ̀ In the mọ́ mighty name ní of orúkọ Jesus. Jésù Kristi. I asked the Lord, mo béèrè lọ́wọ́ Ọlọ́run it is not only for you to give us a word. kò ń ṣe pé kò kàn fún wa ní ọ̀rọ̀ nìkan What do we need to do kí ni àwọn ohun tí a ní láti ṣe so that we will not experience loss? kí a má bàa ní ìjákulẹ̀ What do we need to do kí ni àwọn ohun tí a ní láti ṣe kí a lè ṣàṣeyọrí? for us to break through. Kí la ní láti ṣe? What are the things to do for us to break through? Number one thing you need Ohun to do. àkọ́kọ́ tí a ní láti ṣe This one is very important. ó ṣe pàtàkì ó sì jẹ́ kókó. You must give your life completely. A ní to láti Jesus. fi ayé wa fún Jésù pátápátá Completely. pátápátá. Don't come to ìpàdé àṣeyọrí Ẹ má jẹ́ ká wá sí a breakthrough meeting. and you go back to Afa tomorrow. Àwa tún wá lọ bá àwọn yẹ̀míwò àáfàá ní ọ̀la. Don't come to breakthrough meeting Ẹ má jẹ́ ká wá sí ìpàdé àṣeyọrí. and go to herbalist tomorrow. A tún wá lọ sílé babaláwo lọ́la. Ẹ fi ayé yín fún Let us give our life to Christ. nǹkan tí Jésù ò bá lè ṣe. What God cannot do, Nobody can do it. kò sẹ́ni tó lè ṣe. Ọ̀dọ̀ Jésù It's only from God ni ìgbàlà wà, that there is salvation, ni ìwòsàn wà. there is healing. Number one, Àkọ́kọ́, ẹ fi ayé yín fún Jésù give your life to Christ pátápátá. pátápátá. Kò sọ́nà mi o. Give your life to Christ totally. 2 Corinthians Ìwé Kọ́ríńtì kejì, verse chapter 5 orí ìkarùn-ún, verse 17. ẹsẹ̀ 2 ìkẹtàdínlógún. Corinthians 5:17. Ìwé Kọ́ríńtì kejì, If any man be in Christ, ó ní tí ènìyàn bá wà nínú Jésù is a Kristi, new creature. ó jẹ́ ẹ̀dá tuntun. All things have passed away. Ohun àtijọ́ ti kọjá lọ, All things have become new. ohun gbogbo di tuntun. Ẹ má jẹ́ kí ìṣòro ayé, Don't let this worldly thing, problem of life, all the ìṣòro ayé, push you kó tún tì wá to what you are not supposed to do. lọ sí ibi tí ohun tí ò yẹ kí a máa Ẹ ṣe. má jẹ́ káwọn ìṣòro ayé Don't allow this worldly problem máa tì yín lọ begin sọ́dọ̀ to push you from one place to the other, wòlíì kan from one prophet to another. to another àti ibòmíràn. Ẹ fi ayé yín fún Give Jésù. your life to Christ. Ọ̀dọ̀ Jésù It's only from Jesus Christ ìgbàlà wà. that there is salvation. Ọ̀dọ̀ Jésù It's only in Jesus Christ ní ìwòsàn there wà. is healing. Ọ̀dọ̀ Jésù It's only in Jesus Christ làṣeyọrí wà. that you can have breakthrough. Ọ̀dọ̀ Jésù It's only in Jesus Christ làṣeyege wà. that you can succeed. A lot of people, Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn they have not been doing well wọn ò tí ì máa ṣe dáradára because they have not focused on Jesus. nítorí pé wọn ò tẹjúmọ́ Jésù nìkan. Ṣekú ṣẹyẹ. Wọ́n ń ṣe they are doing one thing or the other, in and out, Ẹsẹ̀ kan nínú lélẹ̀. in and out, not hot, not cold. Ìtalọ́la. Ìtalọ́la. They are in and out. Ẹ gbọ́dọ̀ fi ayé yín fún You have to Jésù give your life to Christ pátá. completely. Romans 6:1. Ìwé Róòmù orí ìkẹfà ẹsẹ̀ kìíní. Ká lè máa gbé nínú ẹ̀ṣẹ̀. That we cannot continue in sin Ká ní kí orí ọ̀fẹ́ and kó ask the máa grace pọ̀ of sí. God to abide. Kò ṣeé ṣe. It's not possible. Ẹ̀ṣẹ̀ Sin àti ìbùkún and blessing, wọn lè jọ gbé. they are not compatible. Tẹ bá rí ẹnìkan If you see somebody tẹ rò pé ó ń ṣe dáadáa. and you see that he's doing well Ó dẹ̀ ń lọ káàkiri. and he's going here about Ọ̀dọ̀ bàbá Yẹ̀mí wò. from one place to the other, Àwọn tó ń rí vision. those people that are seeing vision, Ìyẹn the wòlíì, the prophets, fúngbà díẹ̀ ni is for just a small time. kò lè last. Kò lè dúró pẹ́. Anything téṣù bá fún anybody Whatsoever a devil give to somebody, ó ń padà bọ̀ ni. he will come back. Reason why some of the children Èrèdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ are concerned children today àwọn ọmọ nítorí ibi tá a ti tọrọ wọn ni. nítorí pé where we ask for them. If the devil give you a child, Tí ọ̀tá bá fúnyàn ní ọmọ, tí èṣù bá fúnyàn ní ọmọ, that child must behave like the devil. ọmọ náà á máa hùwà bí èṣù. Ọ̀dọ̀ Jésù It's only from Christ nìkan that you can ni ìgbàlà wà. have the No salvation. matter what you are going through Kò ní today, fi ṣe ohun tí à ń là kọjá. look up to Jesus. Ẹ jẹ́ ká wo Jésù He's Kristi. the author
òun ni olùbẹ̀rẹ̀ and the finisher àti aláṣepé of your faith. ìgbàgbọ́ wa. Psalm 45. Ìwé orin Dáfídì You must love righteousness ó ní ẹ ní láti fẹ́ràn òdodo and hate iniquity. kí a sì kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Therefore, Nítorí náà my God Ọlọ́run mi has exalted me ó ti gbé e ga with the oil of pé gladness àmì òróró ìgbéga above my fellows. ju àwọn ẹlẹgbẹ́ rẹ̀ lọ. You must love Ó ní righteousness. láti fẹ́ràn òdodo. No righteousness, Láìsí òdodo no breakthrough. kò sí àlàjá. Number one, Ìkíní, you don't want to experience loss again. a fẹ́ ní ìjákulẹ̀ mọ́. You must give your life A ní láti fi ayé to wa Jesus fún Jésù Kristi completely. pátápátá. Number two, Ẹ̀kejì, you must grow in the spirit. a ní láti máa dàgbà nínú ẹ̀mí. You must grow in the things of A God. ní láti máa dàgbà nínú iṣẹ́ Ọlọ́run. Romans 8:19. Ìwé Róòmù orí ìkẹjọ ẹsẹ̀ Endless kọkàndínlógún. expectation. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. The endless expectation Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. of the entire world, Ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn ènìyàn. of creature, Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. They are Àwọn tí waiting Ọlọ́run dá wọ́n ń dúró for the de manifestation ìfarahàn of the sons of God. ọmọ Ọlọ́run. Not the child of God, Kò ń ṣe ọmọ kékeré. not the children of God. Kò ń ṣe àwọn ọmọdé. They are waiting Wọ́n ń dúró. for the mature Wọ́n ń dúró de ìfarahàn sons of God. àwọn ọmọ Ọlọ́run. Please, Ẹ jọ̀wọ́. if you want to break through in Tí life, a fẹ́ la àlàjá láyé, you must grow a ní láti dàgbà in the things of the spirit. nínú ẹ̀mí From today, láti òní you lọ. must read your Bible A ní láti máa ka Bíbélì wa regularly. déédéé. Take the word of God Ká mú ọ̀rọ̀ very Ọlọ́run seriously. ní kókó Those of you lókùnkúndùn. who cannot read and write, Ọ̀pọ̀ tí a kò lè ka tí a kò sì lè kà. take Yoruba Bible. Ẹ jẹ́ á gbé ìwé Bíbélì Take your elédè Yorùbá. vernacular Bible. Ẹ jẹ́ á gbé ìwé Or tell your children àbí ká sọ fún àwọn ọmọ wa. to read it in your ear. Jọ̀ọ́ kà á sí mi létí. When you come for a program like Tí this, a bá wá sírú ìpàdé báyìí, come with your Bible, ẹ wá pẹ̀lú ohun tí a fi ń kọ ìwé sílẹ̀ with your notes, àti ìwé wa. because that in itself is a step of faith. Èyí jẹ́ ìgbésẹ̀ ìgbàgbọ́. Because God will speak to you, Ọlọ́run máa bá ẹ sọ̀rọ̀. and what He says to you, Ohun tí ó bá sì sọ, you will write it down o ní láti kọ sílẹ̀ so that you will not forget. kí o má bàa gbàgbé. So number two, Ẹ̀kejì, in the things of God, nínú ti Ọlọ́run, you must not be babies. ẹ má jẹ́ ká jẹ́ ọmọdé. You must not be carnal. Ẹ má jẹ́ ká jẹ́ òpè. 1 Corinthians 3, Ìwé Kọ́ríńtì kìíní orí 1 ìkẹta. to 3. Orí ìkẹta. He considered those who are babies Ó fi àwọn tí ó jẹ́ ọmọ kékeré as being carnal. gẹ́gẹ́ bí òpè. Paul said in that scripture, Paul sọ nínú ìwé there are náà. many things I want to tell you, Ọ̀pọ̀ ohun ni mo fẹ́ sọ fún wọn. but I cannot tell you Ṣùgbọ́n mi ò lè sọ because you are not spiritual. nítorí pé a ò tí ì dàgbà nínú I ẹ̀mí. cannot tell you Mi ò lè sọ fún ọ because you are carnal. nítorí pé a jẹ́ I òpè. cannot tell Mi you ò lè sọ fún ọ because you are not able. nítorí pé ò tí ì tó. I cannot tell you Mi ò lè sọ fún ọ because you are baby. nítorí pé a jẹ́ ọmọdé. Verse 2, he said, I cannot tell you Ẹsẹ̀ kejì wípé mi ò lè sọ fún ọ because you cannot bear it. nítorí pé a ò lè fara gbà There á. are levels God wants to take you to, Àwọn ìpele kan wà tí Ọlọ́run fẹ́ mú wa lọ, but you may not get there ṣùgbọ́n a lè má lè débẹ̀ if you don't grow up. tí a ò bá dàgbà. He said in verse 2, Ó sọ ní ẹsẹ̀ kejì. he said, I feed you with meat, Ó ní wa mo fi wàrà bọ́ ọ instead of meat. tó yẹ ká máa fi ẹran bọ́ ọ. Ẹran ló yẹ kó máa jẹ. Ó yẹ ká máa ju supposed to be fed with me. Now, and I give you milk Mo wá ń fún ọ ní wàrà because you are still a baby. nítorí pé ẹ dàbí ọmọdé. You cannot bear it. A ò lè fara dà á From today, láti sìn ín if lọ. you really want to access God, Tí a fẹ́ gba Jésù Kristi you yìí, must grow in the à ń spirit. láti dàgbà nínú ẹ̀mí. Ẹ máa ka ọ̀rọ̀ Ọlọ́run You make sure you are reading the word of God déédéé. every day. Tẹ́ ẹ bá lè kà, If you cannot read it, ẹni káwọn ọmọ kan kà. tell your children to read it to your hearing. When you leave the church, Ẹ má àwọn ọmọ yín dání. take your when you are coming to church, come along with your Ẹsẹ̀ children Bíbélì, and all the Bible verses. ẹni kan kọ́ lẹ̀. Tell them to write it Ẹni down. tí ò bá ní Bible If you láàrin, don't have Bible, ẹ bá àwọn àkóso Yorùbá church sọ̀rọ̀. ẹni tí ò bá ní Bíbélì, ẹ jẹ́ ká rí i pé a bá àwọn tí ó ń ṣe olùdarí èdè Yorùbá sọ̀rọ̀. Wọ́n á wá bó ṣe máa ra Bible We fún will find a way how to buy Bible for you. The word of God Ọ̀rọ̀ Ọlọ́run, is what will take you far. òun ni ó máa gbé wa rìn jìnnà. It will put food on your table. A fi oúnjẹ sí orí tábìlì wa. It will make you not to be a beggar. A kò ní jẹ́ ká jẹ́ atọrọjẹ. I have prophesied Mo ti pa láṣẹ. that you sitting here, Àwa tí a jókòó níyìí ní ọ̀sán and yìí you that I will see in December, àti àwa tá ó tún ríra wa ní inú oṣù kejìlá. there will be a difference. Ìyàtọ̀ yóò wà. But if you don't want this prophecy Tí a kò bá fẹ́ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ yìí, to just be a mere word, ó kàn jẹ́ bí ọ̀rọ̀ tí a kàn sọ lásán. ẹ ka ọ̀rọ̀ Ọlọ́run. You have to read the word of God. Your future Ọjọ́ ọ̀la wa ni. is in the word of God. Ó wà nínú Bíbélì yìí. Your inheritance, Àwa ohun ìní It's wa. in the word of God. Ó wà nínú Bíbélì yìí. Acts 20:32. Ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 20.
32. ẹsẹ̀ kejìlélọ́gbọ̀n. He said the word of God Ó ní ọ̀rọ̀ Ọlọ́run. is able to build you up Ó tó láti gbé wa ró. and give you an inheritance. Kó sì fi ìní wa lé wa lọ́wọ́. The word of God. Ọ̀rọ̀ Ọlọ́run. The inheritance you are looking for. Àwọn ohun tí à ń lé tí à The ń word wá. of God is able to give you. Ọ̀rọ̀ Ọlọ́run ní tó láti fi fún lé wa lọ́wọ́. That is all I have for you. Ohun tí a ní fún wa Number nìyí. 3. Ẹ̀kẹta. If you don't want to experience loss again, Tí a kò fẹ́ ní ìpàdánù you mọ́. must put your faith to work. A ní láti fi ìgbàgbọ́ wa sí ojú ìṣe. Habakkuk chapter 2 verse 4. Ìwé Ábákùkù orí ìkejì ẹsẹ̀ kẹrin. The just shall live by his faith. Àwọn ènìyàn Ọlọ́run yóò máa rìn pẹ̀lú ìgbàgbọ́. Shall live by his Wọ́n faith. máa gbé pẹ̀lú ìgbàgbọ́. It's your faith that will deliver your future. Ìgbàgbọ́ wa ni yóò mú ọjọ́ ọ̀la wa dúró. That will deliver your inheritance. Òun ni yóò mú ohun ìní wa tọ̀ wá I lọ́wọ́. want you to read Hebrew chapter 11 verse 1 from Yoruba Bible. Mo fẹ́ ká ka ìwé Hébérù Hebrew 11 orí verse kọkànlá 1. láti ẹsẹ̀ kínní. Ǹjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí. Now stop there. Faith is the substance of the things hoped for. Ìgbàgbọ́ ni ìrètí ohun tí à ń retí, Many of you ìdánilójú ohun tí à ń retí. You want breakthrough. A fẹ́ àlàjá. Èèyàn mélòó ló wà ń bí? How many of us that are here Kí ọdún yìí tó parí. that before this year runs out, Ẹ fẹ́ máa gun mọ́tò you tí. want to be riding our own car, Àbí ẹ ti dàgbà jù. or you thought you cannot do it again? Mọ́tò pẹ̀lú driver. You have your own personal car and the driver, Ẹ wà jókòó sẹ́yìn and you báyìí. will sit at the back as owner, Ẹ fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀gẹ̀dẹ̀. owner's corner. Wọ́n máa wà yín. So somebody will just be driving you to anywhere you want to go, Àbí ẹ rò bó kò ṣeé ṣe or ni. you think it's not possible. So he said faith Ó ní ìgbàgbọ́, is the substance ó ní ìdánilójú of what we are expecting. ohun tí à ń retí. Mọ́tò yẹn That car kò sí ń bí o. is not here, But faith says but ìgbàgbọ́ sọ wípé I have it. mo ní. Is the substance. Òun ni ohun tí à ń retí. When your neighbor ask you, Nígbà tí àwọn èèyàn tó ẹlẹgbẹ́ wa bá béèrè, mọ́tò yín dà? where is your car? Ó wà ń tà. You say it's outside. I park it outside. Àbí ibo ni mọ́tò yín wà? Where is your car? Ẹ̀ ń purọ́ ni. Ìgbàgbọ́ nìyẹn. That's faith. Ọlọ́run ti ṣe. God has done it. Now, you see, the reason why many don't break through is because they have written themselves off. Ọ̀pọ̀ tí ẹlòmíì ò fi ní àlàjá ni pé wọ́n ti ru ara wọn pin. And the enemy is rejoicing over Ọ̀tá them. wa ń ya ayọ̀ ṣẹ́gun lórí wọn pé ó kú ti ru ara rẹ̀ pin, kò lè In ṣeé ṣe Winners mọ́. Chapel, Ní ilé ìjọ winner, our bishop preached a message like this. olùṣọ́àgùtàn wa sọ̀rọ̀ ìwàásù báyìí. A woman has been coming to that Shiloh Obìnrin kan ti ń wá sí ìpàdé Sílò for many years. fún ọdún tó ti pẹ́. But after Shiloh, Ní tí ìpàdé Sílò bá parí, she will feed her enemy. a tún fi oúnjẹ bọ́ àwọn ọ̀tá rẹ̀. After Shiloh, Tí ìpàdé Sílò bá parí, there is one old woman obìnrin kan tó ti dàgbà wà. we always call the lady. Ó máa ń pe ọmọbìnrin náà. A máa ń pe irú àwọn èèyàn yẹn ní We used to call those people like aṣenibánidárò. they are people that knows you and they will be rejoicing with you. Tọ́mọbìnrin bá ti lọ sí ìpàdé tó gbóná. When he went to a hot meeting, prayer meeting, Tí àsọtẹ́lẹ̀ ti lọ. and there is prophecy, Tó ti gbàdúrà. and he has believed and Tó she has ti prayed, gbààwẹ̀. she has fasted. Ìgbà ẹ̀yìn ìpàdé yẹn After month the prayer, ni màmá yẹn máa lọ dúró. the mother, the mama will come, Àánú máa pè láti. and he will be calling from far place, Látàbúlé ló ti máa pè. from their town, their hometown. Alábìnrin wà lẹ́kọ̀ọ́ ń bí. The lady is there in Lagos, Tó bá ti pè, and if you just call on the phone, ọmọ mi my daughter, báwo ni? how was it? Kí lọ́mọ fẹ́? What do you Ó want? fẹ́ fi yún ṣoyún He ni. want to pregnant. Màmá He want to conceive, á wá sọ fún màmá. and he will tell the mother. Sóòsò ni o. Bákan náà mà ní, Kò tí ì sí nǹkan tó oyún ṣẹlẹ̀. ò tí wá. Kò tí ì sí nǹkan tó You ṣẹlẹ̀. cannot see anything. Mo sì rí nǹkan oṣù mi o. I still see my Ọmọ ò tí menstruation. wá. There's no child. Dákan náà sì ni o. You still remain the same. Màmá wá sọ fún. And the mother will now say, Pẹ̀lẹ́ ọmọ mi. sorry my daughter, A máa gbàdúrà náà ni. you will be praying. But this time around, Ní àkókò tí à ń sọ yìí, ìpàdé yẹn yàtọ̀. the meeting is different. Ìpàdé àṣeyọrí ni. It's the meeting of breakthrough. Irú ìpàdé ènìyàn ni. It's this kind of meeting. Wọ́n ti kọ́ arábìnrin yẹn. They have been taught, she has been taught. So wòlíì sọ fún. And the prophet said, Tó bá tún ti pè yín, if anybody just called you, ẹ sọ fún wọn. just tell the mommy, Olúwa ti ṣe. God has done it. Kí ni kẹ́ sọ? God has Olúwa done ti ṣe. it. So màmá tún wá pè. And the mother called, Ọmọ mi báwo ni? my daughter, how was it? Ó ní màmá Olúwa ti ṣe o. Yeah, praise God. Ó di kejì lọ́hùn. At the other end, Màmá ní Olúwa ó ṣe kí ni? that the Oh, mother yeah, just yeah. say, Oh, yeah, God yeah. did what?
and it just collapsed. Ibi tí màmá gbà lọ nìyẹn. The mama just collapsed. Láti òní lọ. As from today, Wọ́n bá ti ń bi yín. if they are asking Báwo ni? you, how was it? Báwo ni? Olúwa ti ṣe. Mọ́tò yín ń kọ́. Ó wà ń ta. Mo ti Olúwa ti ṣe. Olúwa ti ṣe. Ọkọ̀ bọ̀gìnì. The big car. The Ọkọ̀ big car. ayọ́kẹ́lẹ́. The big car. Àwọn ọmọ yín tó fẹ́ lọ yunifásitì báwo ni? Olúwa ti ṣe. God has done it. Olúwa ti ṣe. And mama said, what has God done? What has God done? What Kí has l'Olúwa God done? ṣe? Kí l'Olúwa ṣe? Ibi tó gbà lọ And the nìyẹn. mama just collapsed. Ìròyìn ayọ̀ yín. That goodness, the joy of goodness, Á fọ́ orí ọ̀tá. it will scatter the head of your enemy. In the mighty name of Jesus. Amen. So that is what you'll be telling them after. Ohun tá a ó máa sọ fún wọn nìyí lẹ́yìn ìpàdé Don't yìí. confess negative. Má ṣe sọ ọ̀rọ̀ búburú mọ́. When they ask you, Ọmọ tí ń bi wá léèrè. how far? Báwo ni? Kí lẹ máa sọ fún wọn? Olúwa ti ṣe, ọ̀rọ̀ mi ti dayọ̀. When you put your business outside, Tó o bá gbé iṣẹ́ rẹ ọjà rẹ síta níbi tó o ti ń and tà á. it's 12 o'clock, Ó wá di agogo 12:00. it look like no customer is Ó wá coming. dàbẹ̀ ní pé olùbárà kankan ò And wá. your enemy is rejoicing. Ọ̀tá rẹ wá ń yayọ̀. Àwọn aṣenibánidárò. Àwọn tó mọ̀ ẹ́ tó ń ṣe ẹ́. Àwọn ní tó ní Those people business. that they don't have anything to Wọ́n wá do. síbi ọjà They will yín. just walk and come. Màmá báwo ni o? How was it? How is it? Ṣé àwọn pé mi ò tàn kankan látàárọ̀? I'm not selling anything since Irú morning. àwọn ẹni yẹn, Those kind of ẹ people, nídìí wọn. you don't need Ẹ them. lé wọn sá. Just pursue them. Ẹ̀rín ní kẹ́yìn máa rín. Just be laughing. Tọ́wọ́ á ní pé màmá báwo ni ti yín ń And kọ́? if they ask you how was it, Mama, just say how God has done it. Wà á ní kọ́sọ́mà yẹn wọ́n ti tú wọn lẹ̀. Wọ́n ti pọ̀ jù, wọ́n kàn ń wá lọ́tún lọ́sì ni. Ẹ̀ẹ́dẹ́ sì tàn kankan o. Ẹ wá sọ fún ọ̀tá yẹn. You will now tell the enemy, Ipe kílẹ̀ ní tó ṣú. before the end of today, Owó tí mi ò tà rí. the money that I have not selling Ni máa before, tà lénìí. I will sell today. Ọlọ́run ti sọ fún mi. God have told me. Àti tú kọ́sọ́mà sílẹ̀. All my customers have been Gbogbo released. àwọn tó ń dè wọ́n. All those that are tying Àwọn my customers, aṣenibánidárò. those people that knows me, that are mocking me, They will be seeing your customer a máa rí àwọn olùbárà wa, and be rejoicing with you. wọ́n á sì máa ṣàjọyọ̀ pẹ̀lú They will be wa. asking you, how are you doing it? Wọ́n á máa béèrè pé báwo lẹ tiẹ̀ ṣe ń ṣe. Who am I talking to this Ta ni afternoon? mò ń bá sọ̀rọ̀ ní That will be your portion this Bẹ́ẹ̀ ni quarter. yóò ṣe rí ní orúkọ Jésù That will be your Kristi. portion the next 3 Bẹ́ẹ̀ ni months. yóò ṣe rí ní láàrin oṣù mẹ́ta tó ń bọ̀. The next 3 months, Láàrin oṣù mẹ́ta tó ń bọ̀. don't let us catch you Ẹ má jẹ́ kí ọ̀tá kó gbá wa mú. saying there is no money. Ẹ máa sọ wípé kò sówó, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ má ṣe ká sọ bẹ́ẹ̀. Because what you say Ohun tí a bá sọ, is what you will see. òun ni wọ́n máa dìmú náà máa ṣiṣẹ́ lé lórí. Àwọn áńgẹ́lì wà There are angels ní ìpàdé yìí right now. in this meeting. We are going to release them A ó tú wọn sílẹ̀ sójú iṣẹ́. to work with you, Wọ́n ó máa bá wa ṣiṣẹ́. to work in your business. Wọ́n ó máa ṣiṣẹ́ nínú okòwò wa. Wọ́n máa tẹ̀lé yín. They will just follow you. They are waiting for instruction. Wọ́n ń dúró de ọ̀rọ̀ àṣẹ. Tó bá pàṣẹ fún wọn. If you just tell them Nǹkan tẹ́ ẹ bá sọ all what you tell them, náà máa ṣe. that is what they are going to Tó do. bá ní áńgẹ́lì mi. If you say my angel, Ó yá mú kọ́sọ́mà wà lẹ́yìn. bring my customer to me today, Wọ́n á lọ jíbówú. and they will go to far near, Wọ́n á lọ fádé. to every corner, to Wọ́n á every lọ place. everywhere in Lagos. Gbogbo ibi náà máa lọ. And they will bring customer your way. Àwọn á mú àwọn olùbárà rere wá. So from today, Láti òní lọ, confess positive. ẹ jẹ́ á máa sọ dáradára, ká máa sọ rere. No more negative. Kò sí ọ̀rọ̀ ibi. Don't say this leg Ẹ má jà sọ pé ẹsẹ̀ yìí. ló máa pa mí o. Kó má má jóun ló máa pa mí o. Ó ṣe jàre bọ́yẹ sọ́nà nìyẹn. Ọlọ́run máa jẹ sẹ́sẹ̀ yìí pa mí o. Olúwa, don't let this leg kill me o. Wálé! Ọmọ yìí Wálé, where Ìwọ are ló you? máa pa mí Ọlọ́run o. má jẹ́ kó jẹ́wọ́ ló máa pa mí. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Don't let us speak negative word. Speak positive. Ẹ jẹ́ á máa sọ̀rọ̀ tó dára. If you say your child will kill Tí you, a bá sọ wípé àwọn ọmọ wa ni ó pa wá, he may kill you. ó mà lè lọ rí bẹ́ẹ̀. Don't speak negative. Ẹ má jẹ́ á sọ ọ̀rọ̀ òdì. Put your faith to work. Ẹ jẹ́ á fi ìgbàgbọ́ wa ṣe ojú ìṣe From today, láti ìsinsìnyí be lọ. speaking Ẹ positive jẹ́ á máa things. sọ ohun tí ó dára. Be speaking positive Ẹ things. jẹ́ á máa sọ ohun tí ó And as dára. you begin to speak positive Bí a things, bá ti ṣe ń sọ ohun tí ó dára, positivity àwọn ohun rere, will come your way. àwọn ohun tó dára ni ó Will be máa wá. attracted to you. Wọ́n ó máa wá sọ́dọ̀ wa. Wọ́n ó máa farahàn nínú ayé wa. Ní ìpàdé yìí, In this meeting, àwọn áńgẹ́lì the angels, wọ́n ń wò wá. they are looking at us. And they are going to be calling our name. A máa pe orúkọ wa. Áńgẹ́lì nìkan kọ́, It's not only the angel àwọn àlùfáà náà, and the priest. wọ́n ń wo àwọn tó ń ṣe They dáadáa. are looking at those that are doing well.
after ìpàdé yìí, lẹ́yìn ìpàdé yìí, wọ́n á pè èèyàn bíi méjì. they will call 1 or 2 persons. Wọ́n á béèrè lọ́wọ́ They will ask them questions. báwo lòwò yín, How is your business? kí ló ń ṣẹlẹ̀, What is happening there? níbo lẹ̀ ń gbé. Where are you living? Àwọn yẹn náà máa kọ́kọ́ bẹ̀ wò. It's those people that we are going to visit. Your words must be positive. Ọ̀rọ̀ wa ń láti jẹ́ òtítọ́. That positive word will now attract good things to you. Ọ̀rọ̀ tòtítọ́ tá a bá sọ ni àwa mú orere kó súnmọ́ dọ̀ Some wa. people will be wondering, Àwọn èèyàn á máa mọ̀ pé we are about 100 here. àhàpọ̀ níyìn Ó ṣe yìí. jẹ́ èèyàn méjì náà pé How come that is 2 people Don't you call? call me. They did not call me. because it is what you confess Ohun tí ẹ bá sọ, that you will see. òun ni a ó rí. So from today, Láti òní lọ, begin to confess. ẹ jẹ́ á máa sọ. Àṣeyọrí, The breakthrough, àṣeyege success, ni máa ṣe that is what I will do. nínú òwò mi. In my business, Àwọn ọmọ mi, all my children, àṣeyọrí, they are going to have Ọkọ breakthrough. mi, My husband àṣeyọrí, is going to have aya breakthrough. mi, My wife àṣeyọrí. is going to have breakthrough. That is what I want to hear Ohun tí a fẹ́ máa gbọ́ nìyí from you from today. láti òní lọ. Finally, before we pray, Kí a tó gbàdúrà. number 4, Ohun ẹ̀kẹrin tá ó if tún you ṣe. want to break through Tí a fẹ́ máa tá ó ṣe tá a bá fẹ́ ní àlàjá. and you don't want to recall loss Tí again, a kò fẹ́ ní ìjákulẹ̀ you mọ́. must be filled with the Spirit. A ní láti kún fún ẹ̀mí mímọ́. Be filled with the Holy Ẹ Ghost. jẹ́ ká rí i pé a kún fún ẹ̀mí mímọ́. Ephesians 5:18. Ìwé Éfésù orí ìkarùn-ún It ẹsẹ̀ says, don't kejìdínlógún. be drunk with wine, Ó ní ẹ má ṣe jẹ́ ká mu ọtí ní but àmujù. be filled with the Ṣùgbọ́n Spirit. kí a kún fún ẹ̀mí mímọ́. I want to encourage you Mo fẹ́ gbà wá níyànjú to speak more in tongues. kí a máa sọ̀rọ̀ nínú ẹ̀mí. Those of you who have not been filled with the Spirit, Àwa tí a ò tí ì kún fún ẹ̀mí mímọ́. be filled with the Holy Ẹ Ghost. jẹ́ ká rí i pé a kún fún ẹ̀mí mímọ́. Receive the Holy Ghost. Ká gba ẹ̀mí mímọ́ láàyè. Ẹ máa fi èdè fọ̀. Ká bẹ̀rẹ̀ sí ní let's speaking in tongues. Ẹ máa fi èdè fọ̀ To dáadáa. speak a new tongue. Nǹkan táwọn ẹlòmíì ò ṣe kí n fi èdè fọ̀ Why some people cannot speak in tongues nítorí ìjọ tán ti lọ. is because the churches they have been attending before. Àwọn ibi tí wọ́n ti visit There are some places àwọn ibi tí wọ́n ti lọ. and they have taught them Wọ́n ti kọ́ wọn. that not everybody will speak in Pé tongues. kò ń ṣe gbogbo èèyàn ni ó lè máa fèdè fọ̀. That's not true. Kò ń ṣe òtítọ́. Speaking in tongue Ìfèdè fọ̀ will help your life. yóò ran àìgbé ayé wa lọ́wọ́. Tí ẹ bá fi èdè fọ̀, If you are speaking in tongues, ẹ ń sọ àsọtẹ́lẹ̀ ni you are prophesying ọjọ́ iwájú yín. into your future. 1 Corinthians chapter Ìwé 14. Kọ́ríńtì kìíní orí Verse 2. karùndínlógún ẹsẹ̀ kejì. He said anyone who pray in an unknown tongue. Ẹnikẹ́ni tí ó bá ń fèdè fọ̀. 1 Corinthians 14. Ìwé Kọ́ríńtì kìíní orí kẹrìnlá ẹsẹ̀ He's kejì. not speaking to man, Kò sọ̀rọ̀ fún ènìyàn. but he's speaking to God. Nítorí ẹni tí ó ń sọ̀rọ̀ ní èdè àìmọ̀ kò bá ènìyàn sọ̀rọ̀ bí kò ṣe Ọlọ́run. Nítorí kò sí ẹnìkan tí ó gbọ́ ṣùgbọ́n nípa ti ẹ̀mí ó ń sọ ohun ìjìnlẹ̀. He's speaking mysteries. Ó ń sọ ohun ìjìnlẹ̀. Ìjìnlẹ̀. Ohun ìjìnlẹ̀. Ohun tí ọ̀tá ò lè ọ̀run. That thing that the enemy cannot know. The enemy don't understand. Ọ̀tá ò lè mọ̀ ọ́. But this woman, Ṣùgbọ́n obìnrin this yìí, man, ọkùnrin is yìí, speaking deep things. ó ń sọ ohun ìjìnlẹ̀. Deep things Àwọn ohun ìjìnlẹ̀, àwọn ohun ìkọ̀kọ̀, things àwọn ohun àṣírí about his future. sí ọjọ́ ọ̀la rẹ̀. So today, Ní èní, with these 4 things, nípa ohun mẹ́rin tí a ti sọ I yìí, encourage you mò ń gbà wá níyànjú to do them. ká máa ṣe wọ́n, Pray more in the spirit. ká máa gbàdúrà nínú When ẹ̀mí. it's time to pray, Tó bá tó àkókò láti pray in gbàdúrà, the spirit. ẹ jẹ́ ká máa fèdè fọ̀. Pray language you don't Ká máa understand. sọ ọ̀rọ̀ èdè tuntun tí ènìyàn kan ò mọ̀. Somebody say, Pastor, Èèyàn kan wípé ìránṣẹ́ Ọlọ́run, èmi ò fèdè fọ̀ rí o. Báwo ni mo ṣe máa ṣe? how will I do it? Ọ̀sán yìí, This ẹ afternoon, bá fèdè fọ̀. you will speak in tongue. You will speak language you don't understand. A ó sọ èdè tuntun mìíràn That tí is a ò how it gbọ́. works. Ní a ó sì In a ṣiṣẹ́ short while, ní the power of kúrúkúrú. God will move in this Agbára atmosphere. Ọlọ́run yóò rìn ní gbogbo agbègbè yìí. So all you need to do, Ohun tí a ní láti ṣe, kò jí ara ẹ sílẹ̀. let's just release ourselves to Release all yourself in the hand of the Holy Ghost. ká yọ̀wọ̀ ara wa And the sílẹ̀ sí Holy ẹ̀mí Ghost will mímọ́. begin to speak through Ẹ̀mí you. mímọ́ á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ láti ẹnu wa. Anything the Holy Ghost put in your mouth, Ohunkóhun tí ẹ̀mí mímọ́ bá fi sí wa lẹ́nu láti that sọ hour, ní wákàtí náà, speak it out. ẹ jẹ́ kí a sọ jáde. Don't speak Yoruba. Ẹ má jẹ́ a sọ Yorùbá. Don't speak the language you Ẹ understand. má jẹ́ ká sọ èdè tí a Don't gbọ́. speak English. Ẹ má jẹ́ a sọ èdè Speak òyìnbó. unknown Ẹ language. jẹ́ ká sọ èdè tí And when you ẹnikẹ́ni ò speak lè that gbọ́. language, Nígbà tí a bá sọ èdè You náà, are speaking mystery. à ń sọ ohun ìjìnlẹ̀. Mama, this is how to do business without loss. Bí a ṣe ń ṣe okòwò láì ní ìjákulẹ̀ When nìyí. you speak language you don't Tí a understand, bá ń sọ èdè tí ẹnikẹ́ni kò gbọ́, you begin to profit. a ó máa ní àlàjá, a ó máa ṣàṣeyọrí. I want everybody to stand on their Mo fẹ́ feet. kí á dìde lórí ẹsẹ̀ wa báyìí. This hour, Ní wákàtí yìí, all eyes kí closed, gbogbo ojú kó wà ní dídì. all head bowed. Ká forí wa.
I want to give you an opportunity Mo fẹ́ fún wa ní oore ọ̀fẹ́ to meet Jesus. láti bá Jésù pàdé. It's the number one step. Ó jẹ́ ìgbésẹ̀ You àkọ́kọ́. must give your life to A ní láti Jesus fi ayé wa fún Jésù Kristi. completely. Pátápátá. Ẹ má ṣe yìí ṣọ̀mù. Don't let us go here and there. Gbogbo àwọn tó ń ṣe yìí ṣọ̀mù. Those that are doing in Ní and out wákàtí ọ̀wọ̀ at yìí, this moment, ẹ fi ayé yìí fún give your life Jésù to Christ pátápátá. completely. Àwọn tó bá wà nínú position yẹn. Those that are in that position, And today, lẹ́ni, ẹ fẹ́ fi ayé yín fún and you want Jésù. to give your life to Christ. Ẹ fẹ́ sọ pé pastor, You want to say, ẹ Pastor, jọ̀ọ́ ẹ gbàdúrà fún mi. pray for me. Jésù ni mo fẹ́ máa sin o. It's only Jesus that I want to be serving. For the rest of my life. Títí ayé mi, Mi ò fẹ́ sí èṣù mọ́. I don't want to serve mammon Mi ò again. fẹ́ forí ba fún òòṣà I don't want to worship idol family again. wa mọ́. I don't want to worship my Jésù family ni idol. màá sìn. I want to be worshiping I want God. to be born again. Mo fẹ́ di àtúnbí. Mo fẹ́ sin Jésù. I want to worship God. Ẹ nawọ́ yín sókè. I want us to raise up our Mo fẹ́ hand. gbàdúrà fún yín I want to náà. pray with you. Ẹ̀yin tẹ́ bá wà ní position ẹ nawọ́ Those yín that sókè. àwa tá a wà nírú ipò bẹ́ẹ̀. Èní Let us lọ́jọ́ raise tí up yín our o. hand. Today is your Ẹ day. nawọ́ yín sókè. Let us raise up Ẹ our jẹ́ káwọ́ hand. yẹn ga ju orí Let yín that lọ. hand be up more Ọwọ́ than your àṣeyọrí head. lẹ̀ ń ná That's yẹn the o. hand of successful Ẹ̀yin tẹ́ people. bá fẹ́ sin Jésù ẹ You nawọ́ that yín want to sókè o. worship God, that you want to accept Ẹ God. nawọ́ ayọ̀ sókè. Let us raise up our Lift up your our, hand if you want to give your our life to successful Jesus. hand. Ọwọ́ àṣeyọrí I ẹ see jẹ́ ká gbé another hand sókè. there. Ẹ jẹ́ ànáwọ́ àṣeyọrí wa New sókè. convert, can you help me put paper in their hand? Ẹ jẹ́ ànáwọ́ àṣeyọrí wa Today is your sókè. day. Today ọjọ́ ìní jẹ́ ọjọ́ Àwọn wa. pépà tó ń fún yín yẹn a fẹ́ fi mọ orúkọ yín ni We o. want to know your name. We want to know you more. A fẹ́ mọ̀ yín sí Gbogbo dáradára. ẹ̀yin tẹ́ náwó yín All sókè. you that have raised up your hands. Say with me. Ẹ jẹ́ àsọ tẹ̀lé wa. Father, Olúwa, in the name of ní Jesus, orúkọ Jésù Kristi. I confess Jesus Mo jẹ́wọ́ Jésù as Kristi the Lord gẹ́gẹ́ bí Olúwa over my life. lórí ayé mi. From today, Láti òní lọ, I declare mo no more to the ṣèpinnu devil. mi ò ní ṣe ti èṣù I'm mọ́. a child of Mo God. ti jẹ́ ọmọ Ọlọ́run. I'm born Mo again ti di àtúnbí in the name of ní Jesus. orúkọ Jésù Thank Kristi. you, O Father, ṣé bàbá for saving me. pé o ti gbà mí là. In Jesus' name. Amen. Lift up that hand one more Ẹ time. jẹ́ àrígbá For ànáwọ́ yẹn sókè every lẹ́ẹ̀kan hand sí. lifted today, Gbogbo ọwọ́ tí a gbé I sókè. cover you in the blood of Jesus. Amen. You have confessed Jesus as your Lord. Wọ́n ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà You will wọn. not go back to your Ẹ ò ní vomit. padà lọ síbi èébì yín. In the name of Ní orúkọ Jesus. Jésù Kristi. Thank you, Father, O ṣé bàbá for saving them. pé o ti gbà wọ́n là. In Jesus' name. Amen. Now you will lift up your voice and pray. A ó gbóhùn wá sókè, a ó Everyone in gbàdúrà. this all this is time to pray. Gbogbo wa àkókò láti I'd gbàdúrà like you ni. to declare. Mo fẹ́ kí a pa láṣẹ. I decree. Mo pa láṣẹ. Can I hear you say it? I decree. Mo pa láṣẹ. Say it very. I decree. Mo pa láṣẹ. The manifestation Ìfarahàn. of the blessings of God Ìbùkún Ọlọ́run and favor àti ojú rere upon my life. lórí ayé mi. In the name of Ní Jesus. orúkọ Jésù. This is what this program is all about. I decree Mo the pa manifestation. láṣẹ ní orúkọ Jésù A Kristi. blessing and favor. Ìfarahàn ìbùkún A Ọlọ́run blessing and àti favor. ojú rere. A Ó blessing bẹ̀rẹ̀ and sí ní favor fa ọ̀nà ayé mi. upon my life. Lórí ayé mi. Lórí okòwò mi. Manifestation. Lórí ẹbí mi. Ní orúkọ A Jésù blessing. Kristi. Lift up Ìfarahàn your ìbùkún voice. àti Lift ojú up rere your voice. Ọlọ́run. Ó yá bẹ̀rẹ̀ sí ní farahàn Manifestation nínú of ayé blessing. mi. Ìbùkún àti ojú rere. Manifestation of Ìfarahàn blessing. ìbùkún àti ojú rere. Ó bẹ̀rẹ̀ sí ní farahàn nínú ayé mi. Ní orúkọ Jésù Kristi. Ojú rere àti àánú. Ìbùkún tó bọ̀. Ó bẹ̀rẹ̀ sí ní farahàn nínú ayé mi. Mo bá láṣẹ lójú okòwò mi nínú In iṣẹ́ mi. Jesus' name, Ìfarahàn ìbùkún I àti ojú pray. rere kó farahàn. Amen. Please, this is what this meeting is all about. Ohun tí ìpàdé yìí wà fún nìyí. Ìpàdé àdúrà ni o. It's the meeting of You will prayer. lift up your voice. A ó tún gbóhùn wa All sókè. my blessing Agbo ìbùkún mi and my favor àti ojú rere. lock up in the Èyí dark. tí a ti tì mọ́ bí ìjọba òkùnkùn. Don't forget what God said. Má ṣe já gbàgbé ohun tí I Ọlọ́run will sọ. give you the treasure Òun of ó darkness. fún ọ ní ọ̀rọ̀ ibi All òkùnkùn. my blessing Gbogbo ìbùkún mi and my favor àti ojú rere mi. lock up in the Èyí tí dark. a ti tì mọ́ bí ìjọba Manifest by òkùnkùn. Ó yá fire. bẹ̀rẹ̀ sí ní farahàn. In the Ní name orúkọ of Jesus. All Jésù. my blessing and Gbogbo favor ìbùkún mi ó yá that is farahàn. locked up. Àwọn ìbùkún. That is locked up. Àti ojú rere mi. That is locked Èyí up. tí a ti tì mọ́lé. Ó yá bẹ̀rẹ̀ sí ní farahàn. Ó yá bẹ̀rẹ̀ sí ní farahàn. Ní orúkọ Jésù Kristi. Àwọn ìbùkún mi jáde wá. Àwọn ojú rere mi ó yá jáde wá. Bẹ̀rẹ̀ sí ní farahàn nínú iṣẹ́ mi. Nínú okòwò mi. Lórí àwọn ọmọ mi. Lórí ìdílé mi. Ó yá bẹ̀rẹ̀ sí ní farahàn. Ní orúkọ Jésù Kristi. Àwọn ìbùkún. Èyí tí a ti tì
your one. Say, I decree. Mo pa láṣẹ. I declare. Mo pa láṣẹ. There shall be no Mi ò loss. ní ṣàṣedànù In mọ́. the Ní name of orúkọ Jesus. Jésù. Lift up your voice and Mi ò pray. ní ṣàṣedànù There shall be no mọ́. loss. Mo pa láṣẹ láti There shall òní be lọ. no loss. Mi ò ní There ṣàṣedànù shall mọ́. be no loss. Mi ò ní pàdé dànù There mọ́. shall be no Mi ò ní loss. pàdánù okòwò. There shall be Mi no ò ní loss. pàdánù okòwò. Oh! Ní orúkọ Jésù Kristi. Mo pa láṣẹ láti òní lọ. Nínú okòwò mi, nínú ẹbí mi, mi ò ní pàdánù orere. Mi ò ní pàdánù okòwò. Mi ò ní àṣedànù mọ́. Ní orúkọ Jesus. Jésù Kristi. Mighty name, we pray. Amen. You pray this one with vigor. A ó gbàdúrà eléyìí Before this service, kí a tó ṣe I ìsìn. saw a news alert. Mo rí ètò owó tó wọnú. News alert. Mo rí ìròyìn. News alert. Mo gbọ́ ìròyìn. Some people were traveling Àwọn kan ń lọ ìrìn àjò from Abidjan láti Abidjan to Kenya, lọ sí Kenya. and the plane crashed. Ọkọ̀ òfurufú wọn sì dànù. 140 people Ọ̀pọ̀ orúkọ tí a dárúkọ ni wọ́n pàdánù in ẹ̀mí the wọn. aircraft. Ni wọ́n pàdánù ẹ̀mí Just wọn. perish like that. Ni wọ́n pàdánù ẹ̀mí That is wọn. this next prayer point. Òun ni ẹsẹ̀ àdúrà wa kẹta ó ti gbàdúrà. Ẹgbàdúrà yẹn kíkan I kíkan. want us to pray it fervently. This year 2019. Nínú ọdún tuntun tí mo wà ní 2019, Mention your name. dárúkọ ara rẹ. Joseph. Èmi You Ọlábísí. will not embark Mi ò ní lọ sí on ìrìn the àjò. journey of no Ìrìn àjò return. tí mi ò ní padà dé. I Ní will orúkọ not Jésù embark Kristi. on the journey of Mi ò no ní lọ return. ìrìn àjò tí mi ò ní padà dé. I will not embark Mi ò on the ní journey lọ of ìrìn no àjò tí mi ò return. ní padà dé ní orúkọ Jésù I will Kristi. not do business with Mi ò wrong ní people. ṣe okòwò tí mi ò ní ní èrè. Yeah, go down, Ní orúkọ Jésù Kristi. Okòwò I tí will ò ní not lérè embark lórí mi ò on ní journey ṣe. of no Mi ò return. ní lọ ìrìn àjò tí mi ò ní Go padà down, dé. yeah, yeah, Ní yeah, orúkọ yeah, Jésù. yeah, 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 yeah. Go down, Mi ò ní lọ okòwò tí mi ò ní padà dé. Ní orúkọ Bàbá tí ọmọ tí ẹ̀ In Jesus' mi ò ní lọ mighty ìrìn àjò name tí we mi ò ní pray. padà dé. Amen. Stretch forth your hand. Ẹ jẹ́ kí a nawọ́ wa síwájú. Now, bring out the point of contact for your business. Ẹ jẹ́ ká mú ohun tí a rí pé a fi ń ṣe okòwò wa. Your point of contact for your business. Àwọn ohun tí a fi ń ṣe okòwò wa. If you àwọn didn't nǹkan tí à ń tà. prepare for it, Bóyá a ò ṣe. write the name of your business Ẹ jẹ́ a kọ orúkọ iṣẹ́ tí à ń ṣe into a piece of paper, sínú ìwé kan. or the nature of your business Àbí irú iṣẹ́ tí à ń ṣe into a piece of paper. sínú ìwé kan. We're about to anoint Bóyá èmi mò ń ourselves. ránṣọ ni. As this Àbí mò oil, ń ta ráìsì ni. as Àbí this mò oil come upon you tí òróró yìí bá ti bà lé wa and lórí. come upon your point of Tó sì contact, bà sí orí ohun tí a kọ from yìí. today, Láti òní lọ. breakthrough is your portion. Àlàjá ni títí In wa. the mighty name Ní of orúkọ Jesus, Jésù we Kristi. decree breakthrough. Amen. We decree breakthrough. Amen. We decree breakthrough. Amen. We decree breakthrough. Amen. As our pastors take it, Bí àwọn begin to olùṣọ́àgùntàn pray wa in tongues bí right wọ́n ṣe now. máa gbé káàkiri. Now listen Àlàjá to- ni títí wa listen ní to orúkọ me. Jésù. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí à ń sọ. This is what will happen. Ohun tí yóò ṣẹlẹ̀ Our nìyí. pastor will bring the oil to you. Àwọn olùṣọ́àgùntàn wa wọ́n ò mú àwọn òróró náà tọ̀ wá Just wá. a point of contact. Àwọn iṣẹ́ tí à ń ṣe. You may want to write the nature of your business. Bóyá a fẹ́ kọ àwọn ohun tí à ń ṣe. Or you even bring a cloth. Bóyá a mú aṣọ là ń tà. Anoint that cloth. Ẹ jẹ́ ká rí i pé a fi When you àwòrán get to sí. your shop, Tí a bá ti débi use okòwò it as wa. a mantle. Ẹ jẹ́ ká fi ṣe. Hit your item Ẹ jẹ́ ká fi with that ká anointing. fi nu àwọn nǹkan tí à ń tà yẹn. Just a point of contact. Ó jẹ́ All you need to do, ohun tí a ní láti ṣe. I want you to pay attention. No, Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ á gbọ́ nǹkan tá à ń sọ. They will bring this oil to you. Wọ́n á gbé àwọn òróró ìtọ̀ wá wá. You put your hand in it. À á fi ọwọ́ wa sínú ẹ̀. First of all, you put it on your forehead À á kọ́kọ́ fi sí iwájú orí wa. because you become Cyprus from today. Nítorí pé a ti di síkrónì láti òní lọ. The breakthrough anointing is upon you. Àmì òróró náà àlàjá. Next thing ó ti is wà to lórí take wa. your point of contact. Ohun kejì ni pé kí á mú This ohun is my own point of contact. It's my business card. This is my point of contact. It's my handkerchief. ohun tí mò ń ta I'm tó going- tó I'm fi going to àṣẹlẹ̀ ohun tí mò anoint ń ta these ni. two. A ó fi àmì òróró yan Anyone méjèèjì. I anoint, anyone I give my business card, Ẹnikẹ́ni tí mo bá fún ní they will ìwé call tí me mo for fi- business. Wọ́n á pè mí fún Good iṣẹ́. business. Iṣẹ́ tó dára. Anyone I pray for, Gbogbo ẹnikẹ́ni tí mo bá with gbàdúrà this fún. mantle, Pẹ̀lú ohun they receive àṣẹ healing yìí, in their wọ́n á body. gba ìwòsàn. all I need you to do is Ohun tí a fẹ́ kí a ṣe ni. a point of contact Ohun tí a fẹ́ kí a ṣe to ni. put your faith to work. Láti fi ìgbàgbọ́ wa sí Our ojúṣe. pastors are going to go with the anointing now. Àwọn olùṣọ́ Anoint àgùntàn your wa head, Ẹ jẹ́ anoint the a substance, fi àmì and òróró begin náà to sójú wa. prophesy. Ẹ jẹ́ ká Begin to bẹ̀rẹ̀ sí ní prophesy. fi èdè tuntun Begin to sọ̀rọ̀. prophesy. Ká bẹ̀rẹ̀ sí ní fi èdè Begin to tuntun sọ̀rọ̀. prophesy. Begin to prophesy. Pray in the spirit. Pray in the spirit. Pray in the spirit. Anoint yourself and prophesy. Yes. Kò ní sí àṣedànù. There shall be no loss. Jésù Kristi. Kò ní sí àṣedànù. There mọ́. shall be no Kò ní loss. sí àṣedànù mọ́ ní orúkọ Jésù. Anoint yourself Kò ní sí àṣedànù mọ́ ní orúkọ Jésù Kristi.
and your point of contact. sí àṣeyọrí wọn ní orúkọ Jésù. Anoint yourself and your point of contact. Leko parakatosa. Make sure you are praying. Make sure you are praying. Wàhálà àlàjà Make máa sure you are praying. ṣàṣeyọrí. Orí mi ò ní gbàgbọ́ ní Yeko taba ya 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 ya. bẹ̀rẹ̀ sí ní ta àtàjèrè. Okòwò mi yóò máa lọ sí Oh kata Màá bẹ̀rẹ̀ sí ní ṣe rere nínú bara. iṣẹ́ mi. Máa rí bóbóbóbóbó sí Anoint yourself and prophesy. Anoint yourself and prophesy. Anoint yourself and prophesy. Oko mi oko ma buyo. Yele ko babara ko ta sakata. Ele ko taba ya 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 ya. Yesu tabala. Lero pakata. Shelabada. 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 Reko taba ba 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 ba. Yeko taba ba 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 ba. Reko kata. Selera barata. Tarobola shekote. Ele ko taba ba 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 ba. Yeko taba ba ba. Thank you, Father. In Jesus' mighty name, we pray. Amen. If you don't have the anointing, lift up your hand. You Tó have bá not jẹ́ ìfàmìróyàn yóò tí dọ́dọ̀ wa, ẹ jẹ́ ká nawọ́ wa sókè. lift anybody like that in this hall. Bóyá a rí ẹni tí ìfàmìróyàn yóò Okay, tí dọ́dọ̀ everybody rẹ̀. have been anointed. Gbogbo wa ni a ti ní Now lift up your ìfàmìróyàn. right hand. Ẹ jẹ́ á gbọ́wọ́ tún wa sókè. Make sure nobody amen is louder than Ẹ your jẹ́ á amen. rí pé a ṣe àmì dáradára. You have anointed yourself. A ti fi You ìfàmìróyàn yan have ara wa. anointed your point of A ti contact. fi yan àwọn ohun tí a ń From ṣiṣẹ́ wa. today, I Láti- decree breakthrough. Amen. Make sure your amen is the Ẹ loudest. jẹ́ á rí pé a ṣàmì dáradára. Láti èní lọ, ẹ máa ṣàṣeyọrí. Amen. 3 months' time, when we gather like this, you will give testimony of breakthrough. Amen. In the name of Jesus. From today, no one saying amen will suffer breakdown again. Amen. In the name of Jesus. Láti èní lọ, ẹ ní ṣẹ̀ṣẹ̀ dànù mọ́. Amen. In the name of Jesus. Bẹ́ẹ̀ ṣe ń ṣàmìyàn ní kíkankíkan, ìlọsíwájú bá ti yín o. Amen. Tẹ́ ẹ bá jáde, ẹ padà délé. Amen. Ẹ ní rẹ́rìn fẹsẹ̀ sí. Amen. Ẹ ní rìn lọ́jọ́ tẹ́bí ń pọ̀nà. Amen. Anyone who has been waiting for you to fail, from today, I declare they will wait in vain. Amen. You will surprise your world. Amen. You will surprise your enemy. Amen. Láti èní lọ, ojú á máa ti àwọn ọ̀tá. Amen. Ọ̀tá àdílé, ọ̀tá abiṣẹ́, ojú á máa tì wọ́n. Amen. By this anointing, breakthrough is your portion. Amen. Favor is your portion. Amen. I declare your business to move forward. Amen. Your career to move forward. Amen. The Cyprus anointing is released upon you. Amen. Breakthrough is yours. Amen. Favor is yours. Amen. Honor is yours. Amen. In the name of Jesus. Amen. 3 months' time when we have this meeting, I see you at the top. Amen. Your status changed forever. Amen. All those of you who need a change of accommodation, receive money now. Amen. Amen. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí ilé níbí yìí, ẹ fẹ́ change ibi tẹ́ ń gbé láti ẹni lọ ẹ gba ilé ayọ̀. Amen. Ẹ gba ilé àlàáfíà. Amen. Ọlọ́run orí òkè yìí, Ọlọ́run tí mò ń sìn, á kọ́lé fún yín. Amen. Ẹ̀yin tẹ́ ń kọ́lé lọ́wọ́, ẹ parí. Amen. In the name of Jesus. The spirit of completion, the spirit of perfection, by this anointing, come upon you today. Amen. Lift up your point of contact. Every point of contact that has been anointed here today, I declare all these tools of trade anointed by fire. Amen. All those points of contact, you are praying for your children, you are praying for your relatives, I declare them anointed by fire. Amen. You will return with testimony. Amen. In the mighty name of Jesus. Amen. You will end this year rejoicing. Amen. You will end this year celebrating. Amen. There shall be no breakdown. Amen.
ẹ ti wá sí ìpàdé àṣeyọrí títí yín ti dayọ̀ látẹ̀ní lọ. Amen. Ọ̀rọ̀ yín ti di àṣeyọrí látẹ̀ní lọ. Amen. Ọ̀rọ̀ yín ti dayọ̀ látẹ̀ní lọ. Amen. In the name of Jesus. Amen. Favor is yours. Amen. Honor is yours. Amen. Ìbùkún tó ju ọjọ́ orí yín lọ. A blessing. Ẹ̀mí mímọ́ ó gbélé yín lọ́wọ́ báyìí. Amen. Nídìí owó yín láti ẹni lọ ẹ lọ síwájú. Amen. No more going down. Amen. No more breakdown. Amen. And gbogbo àwọn tó ń ṣe àìsàn ní wákàtí ọ̀wọ̀ yìí mo pa láṣẹ. Àyà yóò pa àwọn àlejò. Wọ́n á fi ìbẹ̀rù àtòjò sájáde níbi kọ́lọ́fín wọn. Yes. Every spirit of infirmity, I command you to get out. Amen. Fire. High blood pressure, get out. Amen. Fire. Fibroid, get out. Amen. Diabetes, get out. Amen. Arthritis, get out. Amen. Àlejò lẹ́jọ́ o. You have not come to stay. In the body of this man, in the body of this woman, I command you, stranger, get out of that body. Amen. Lórúkọ Jésù. Pẹ̀lú ìbẹ̀rù àti ojú ẹ máa sá jáde now. Amen. In the name of Jesus. Amen. Be healed in your body. Amen. Be made whole. Amen. Be strengthened. Amen. In the name of Jesus. Amen. Láti ẹni lọ ọ̀rọ̀ yín ti dayọ̀. Amen. Ẹ lajú yín kí ọdún yìí tó parí. Before this year runs out, A máa wá bá yín we'll come and celebrate with you. Lára àwọn èèyàn tó wà níbí wọ́n á sílé. Amen. You are going to do housewarming. Ẹ kò ní ra mọ́tò, wọ́n á fún yín ní mọ́tò. You will be giving car as a gift. Wọ́n á fún yín ní visa. Amen. You'll be giving over the visa. Ọ̀rọ̀ yín ti dayọ̀. You are now a joyful people. So láti ẹni lọ As from today, testimony àṣeyọrí ló máa you will be tẹ̀lé. sharing testimony of breakthrough. So you have anointed that paper. A ti fi àmì ròyìn pé àwọn ìwé tó wà lọ́wọ́ wa Tẹ́ yìí. bá ti débi owó yín. When you get to your business place, Ẹ kàn gbé pépà yẹn lé ní o. just place the paper on the market that you are There's no selling. distance in the realm of the spirit. The same prayer here Àdúrà tí a gbà níyìn, is over there. ó ti wà níbi okòwò wa Customers náà. will begin to come. Àwọn olùbárà rere yóò máa wá. Miracles has happened. Iṣẹ́ ìyanu yóò máa Breakthrough ṣẹlẹ̀. has come. Àṣeyọrí ti dé. In the name of Ní orúkọ Jesus. Jésù Tí máa Kristi. wá rí yín ta lẹ́yìn èní. If I met you outside, Tí mo ní màmá, if I said, Mommy, báwo ni o? how was it? Kí lẹ máa sọ fún mi? What will you say? Ọkọ̀ tẹ́ ń retí ń kọ́. The car that you are expecting. Admission ọmọ yín ń kọ́. What of the admission of your children? Ọmọ yín tí ó yẹ kó ti lóyún tí ò ti lóyún ń kọ́. Olúwa ti ṣe, God has done it. That should be your confession from today. Amen. In the name of Jesus. Amen. Lift up your hand. Lift up your hand. Give him praise. Thank you. Give him praise.